Dádì ètò Òjó Kankẹ́ àbí ṣé mo gbà wọ́n? Yeah. Tẹ́rí ìwọ̀nba lọkùnrin lè ṣe kàrámọ̀ lórí ọmọ tó. Bọ̀ bàbá Mohbad jẹ́ ẹ̀dá kan tó jẹ́ abiyamọ ni. N tó yẹ kéèyàn méjì gbé téèyàn kan bá gbé ó máa dànù. Number 1 nìyẹn. Number 2, ṣé rí èmi ò ní dárúkọ pé ọba kan àbọ̀bà kan torí life yìí ọgbọ́n Ọlọ́run ló yẹ kéèyàn béèrè jù. Ìní Sólómọ́nì béèrè ọgbọ́n. Ìgbà téèyàn kan sọ pé ọmọ òun kò kú tí kan ní ọmọ rẹ̀ ló kú. Ó rò pé báwo lòun ṣe fẹ́ gẹ̀ẹ́tì ẹni tó lọmọ tó wà láàyè àtọmọ tó ti kú. Ó wá ní kán mòkú ọmọ kán gé sí méjì àtàlàyé ọmọ kán gé sí méjì. Bọ́ nítorí pé ọmọ tiẹ̀ ti kú ó rò pé kán gé ọmọ alàyè náà sí méjì. Ibẹ̀ ni ọpọlọ ti wá wà pé ẹni tó lọmọ ò lè gbà kọ́mọ òun kú. Ṣé ẹ̀dẹ̀ rí ẹ tún sọ pé àwọn tán ń bájà lágbára ni wọ́n kò ẹnìkan kò lágbára lẹ́yìn Ọlọ́run. Kéde Nebunásárì nínú Bible Ọlọ́run sọ d'ẹranko ni. Kí wá ni wọ́n? But I believe in God. Ọlọ́run máa expose gbogbo wọn àṣírí gbogbo wọn dẹ̀ máa tú. Wọn kàn lè pọ ọmọ ọlọ́mọ báyẹn kán tún wá mọ threatening bàbá ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Nǹkan méjì ló béèrè. Kí ló pa ọmọ òun? DNA. Kí ló wà ńbẹ̀? Ẹni tí ò jẹ gbì ò lè kú gbì. Ẹ má blame bàbá yẹn rárá. Bàbá yẹn try. Kódà abiyamọ gidi ni bàbá yẹn. Ìwọ̀nba tó ní. Ó try rẹ̀. Pọ̀ nígbà pé gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Mohbad lágbára lọ wọ́n máa gbọ́mọ sí nínú ilé wọn ni. Because kò yí sí kíyàn tó wá láti kọ́tà kó tó wá stand bẹ́ẹ̀ yẹn ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ pa ẹ̀dẹ̀ ń behave pé kò sálágbára tó lè mú yín. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Iṣẹ́ ẹ̀ ni gbogbo wa ń ṣe látijọ́ yìí náà. 16 years mo ti kó lọ́dà mẹ́yìn. 16 years mo ti ń dá life ayé mi gbé. Ẹ kàn lè sọ pé ọmọ jáde lábẹ́ òbí ẹ̀yin ló jẹ́ kán pa. No. Ìyẹn ń gbọ́dọ̀ struggle pé n tí bàbá mi ò ní èmi gbọ́dọ̀ ní. Torí ẹ̀ mo fi wá bí tí mo wà yìí mo pé bàbá mi àti ìyá mi ò ní bọ́ mí I must change the story. Ìní Mohbad náà try lọ fi pa. Ṣé bàbá yìí máa tẹ̀lé Mohbad kiri ni? Ó lè tẹ̀lé o. Ẹ sọ̀rọ̀ nípa àwọn fake friend fake wife àtàwọn tó yẹ kó rọ̀gbà yíká. Wùmí jáde ó ní Mohbad sign under drug artist. Àbó nǹkan ló sọ ni? Ó ló sọ náà. Bàbá yẹn tó àwọn òpin tán ṣe òun ò fẹ́ ṣe ó dẹ̀ tún kúrò ń bẹ̀. Bọ́ torí pé àpawọ́ báwo mo ti fẹ́ sọ Yorùbá yìí àpawọ́ tó pọ̀ ni wọ́n fi ṣe pọ̀. Bọ̀ gbogbo ẹni tó ní ọwọ́ nínú ikú rẹ̀ á dà ìyàwó ni o á dà ọ̀rẹ́ ni o á dà kinní kan ni o á dà gbogbo wọn máa gbọ́mọ sí ní kọ̀ọ̀kan ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Kíní kí n bá ti tó kàrọ̀ kí ló wà kí ló ṣẹlẹ̀ lọ́dún. Àwa gan tá àṣọ ọlọ́pàá gan kíní yìí ti fojú hàn. Àjọyọ̀ mi wá ọ̀rá wàláì àṣàyè wa ìlú Nàìjíríà la sì yàn. I swear down. Ní ìmẹ́ tó gbòmìnira fún wa gan because àti tó gbòmìnira. A kúrò lọ́ndọ̀ òmìnira àwọn òyìnbó yìí náà là ń padà sí. I don't know. Kọ́lọ́ ń ṣàṣàánú wa ní sọmọ nù lágbára lọ́wọ́ Ọlọ́run. So ní tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé. Thank you so much, everybody. Ẹ ṣé gan ni o. Thank you so much for your submission. Dorcas, ẹ káàsán. Dorcas, ṣé wà ń bẹ̀? Ẹ káàsán o. Mo wà ń bẹ̀ máa ẹ káàsán máa. Yes, máa kú justice yìí máa o. Ọlọ́run máa fún wa rí. Gẹ́gẹ́ bí man tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní dádì rẹ̀ lè máa tẹ̀lé kiri. Ṣé bí wọ́n lákọ̀ọ́bí ọmọ tó dàgbà tí wọn ò bá sì ní bóyá kan lọ yá lé wọn. Kán máa tẹ̀lé kiri. Tán ló lè tẹ̀lé kiri. Sẹ́rí bàbá yẹn tí wọ́n bá ní kéèyàn máa gbàdúrà ọ̀pọ̀lọpọ̀ bàbá àdọ̀nkẹ́ ọmọ yẹn wúlò kò wúlò àdọ̀nkẹ́. Kí ni kàn ṣe mẹ́nu bà ìyá ẹ̀ Abímọ́wò Abọ́sẹ̀dé Alámọ̀là
tọ́lọ́run ẹ̀yìn àwọn ti jẹ́ àsìfẹ́ fún bàbá ẹ̀ àwọn náà tún wá obìnrin tó tún wọ́ tọ́lọ́run tún wá yàn tí ọmọ wọn náà ó wá jẹ́ bí irú wọn tó bá jẹ́ pé ọmọ yẹn mọ̀ pé bí ọmọge yẹn ṣe rí látilẹ̀ ẹ mọ̀ pé wọ́n ní ìfẹ́ lágbára even though téèyàn bá ní mistake gan tí ìfẹ́ bá ṣì wà wọn ò lè tètè rí mistake yẹn tí ó bá bímọ ẹyọ kan ní mistake yẹn ló ẹ̀ṣẹ̀ tó máa hàn ọmọ bọ̀ yẹn ọ̀rọ̀ ayé rẹ̀ ọ̀rọ̀ ọmọ yẹn gẹ́ lady yẹn ó ti hàn sí i ṣùgbọ́n ìgbà tí ó fẹ́ máa tú táìmù tó máa yọra rẹ̀ sí ni wọ́n gba ẹ̀mí ẹ̀ ṣebí mo gbọ́ nínú ẹnìkan tí ẹ gbé wá láàárọ̀ tí wòlíì yẹn ń jíṣẹ́ pé àwọn tí wọ́n pa ọkàn wọn kò balẹ̀ ọkàn Wùmí ò ní balẹ̀ o abiyamọ ọ̀run abiyamọ ayé tẹ́ bá ti sọ̀rọ̀ tán kí n play message kò ní jẹ́ kí ọkàn rẹ̀ kò ní jẹ́ kó balẹ̀ torí pé kí ni ẹ̀dá tó bá bímọ tiẹ̀ kò ní gbàdúrà kí ọmọ ọlọ́mọ wọlé láàyè ó wu ọmọ yẹn ó pawọ́pọ̀ ó gbìmọ̀ pọ̀ ó wà pẹ̀lú àwọn ẹni tán gba ẹ̀mí ẹ̀ ọ̀sán kan òru kan lòun náà máa fò sánlẹ̀ wọ́n máa fi yẹ̀pẹ̀ san lẹ́nu láìpẹ́ torí pé kí ni adọ́run mòótọ́ ọmọ burúkú yìí tí ń sọ̀rọ̀ ó ṣàì nínú drugs kí lòun ajá alájá olórí ibú ọmọ torí pé kí ni ẹ̀dá tó bá ti wà láyé yìí ò jálé ńlé bo tiẹ̀ lẹ́yìn ò ta fàsókè yìí ló borí bọ́ba yóò rí ọ̀tọ̀ di ọ̀run kọ́ ó ń wù ọ́ ọmọge yẹn ó máa ṣẹ̀sìn gbẹ̀yìn ní tó lè ṣe ní ayé yìí ó máa ṣẹ̀sìn gbẹ̀yìn ni torí pé kí ni ojú ẹ̀sìn rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ Kàrímọ́ ó ní ojú ẹ̀sìn rẹ̀ ti sú ó sì ti ṣetán tó fẹ́ rọ̀ torí pé kí ni òun gán ti mọ̀ pé kò kí ń ṣe òní kí ò kí ń ṣe àná ni gbogbo táwọn ọmọ yìí tó ti ń múyàn bọlẹ̀ orí ọmọ yìí le òun náà ti kọ́ lórin ó léèyàn 4 lòun tó bá jẹ́ pé bí ṣe ń kọ́ lórin yàtọ̀ sí pé ń kọ́ lórin ìjà máa wà nínú ilé láàrin àwọn méjèèjì tó máa sọ fún un wípé òun ò kí ń ṣe ẹni tán lè pa ṣùgbọ́n ó fi wò ó pé ìgbà táwọn àwọn àìmọye èèyàn tóun ti ń pa sẹ́yìn bóò ni títí ẹ ṣe wá fẹ́ jẹ́ ó fọwọ́ ọlá ó fẹ́ wò ó pé kò sí tọmọ yẹn lè ṣe ni ẹlẹ́dàá ọmọ yẹn ò tí ì ṣetán tó fẹ́ jà o alátorí rẹ̀ dé orí àwọn ẹni tán lọ́wọ́ nínú ikú ẹ̀ ẹ máa rí i pé ẹ̀mí yẹn sì máa lọ ẹ̀mí yẹn sì máa sí kí ni ẹ̀mí wọn sì máa lọ torí pé kí ni ọmọ yẹn ibi tí wọ́n de ìṣẹ̀dá rẹ̀ mọ́ ogun ọ̀run ti tú ìṣẹ̀dá rẹ̀ sílẹ̀ ẹ rí i kán tó sin lẹ́yìn tán bá sin tán ẹ máa rí kódà iná tó máa bẹ̀rẹ̀ sí ní jó ìyàwó rẹ̀ gan kò ní kódà ẹ rí ó sì máa padà kàgbẹ̀yìn ni torí pé kí ni ìfàyàlùàyà òun àti ilẹ̀ tó bá jẹ́ pé ó mọ tán pè ní ìfàyàlùàyà ni kódà ó dání jogun lọ ìfàyàlùàyà méjèèjì yẹn ó máa dènà dé bó ṣe wà yẹn torí pé kí ni ibi tóun gan wà tó yàwó rẹ̀ gan wà ara ń ṣe kí ni ara ní àwọn ẹni tí wọ́n wà ní ẹ̀yìn rẹ̀ torí mo gbọ́ ní èyí tó sọ pé ayé òun ti bàjẹ́ ayé sì máa bàjẹ́ náà ni tó ṣe mú rúǹdù bí ọsàn wòye ń àtẹ̀yìn wọn tó lù wájú bí géètì ọ̀run ń ẹlẹ́sìn ẹ̀dá tó ń sọ fún pé ọjọ́ kan gan ó fẹ́ pokùnso yóò sì máa pokùnso ó máa pokùn yẹn so seriously ó sì ń mú ní pé géèmù fún wọn ni ó máa play ludo yẹn gidi tòró ó máa pokùnso ẹ̀dá tó bá ti pa ní dandan nìkan pa ẹ wá ń fọwọ́ bò ẹ fẹ́ jẹ́ kán mọ̀ pé òun ló pa ẹ fẹ́ jẹ́ kán mọ̀ pé òun ló pa ṣé apànìyàn mọ̀ pé òun pààyàn ni sí ọwọ́ rẹ̀ mọ́ ni ọwọ́ rẹ̀ ò mọ́ ó mọ̀ pé ọwọ́ rẹ̀ ò mọ́ ó mọ̀ òun gan mọ̀ ẹ̀dá tó bá ti ń gbàbọ̀dè fún ni ẹ̀san ló gbé dání ọmọ yẹn ọ̀sán kan òru kan ọmọ yẹn máa gba ẹ̀mí ẹ̀ ọmọ yẹn ó máa gba ẹ̀mí ẹ̀ torí bó ṣe wà òun gan ò lè jèrè ayé kò lè jèrè ọ̀run àkúkú tó kú òun gan yìí ni ó jẹ́ fún lọ́nà ọ̀run torí pé kí ni ẹlẹ́dàá ọmọ bọ́ yẹn ń sáré kiri ìnira mú ọmọ bọ́ yẹn torí pé kí ni ibi kan gbé sí kò ríbi lọ kò ríbi jà ṣùgbọ́n a ní àgbò tó tàdí mẹ́yìn agbára ló lọ mú wá Mohbad sì máa jà
láìsí pé bóyá wọ́n ń gbìjà rẹ̀ gan òun gan sì máa jà fún rẹ̀ látòrí bàbá wọn oníbàtà yẹ́lò ẹlẹ́kẹ̀ pọpọ́ọ̀fù látòrí bàbá wọn ó máa bẹ̀rẹ̀ látòrí ẹ̀ nígbà tóun náà tó bá mú àkọ́kọ́ tó fi yẹ̀pẹ̀ san lẹ́nu tó bẹ́ẹ̀ kejì tó fi san lẹ́nu ní ẹ̀sẹ̀ wàá mọ̀ pé mò ń bọ̀ ọlọ́run kò kí ń ṣe òní mò ń bọ̀ ọlọ́run kò ṣe òní kán má fojú kéré ọlọ́run torí bàbá tán pẹtíṣàn yẹn bàbá tán mú yẹn igi eléèrà ni tán bá mọ̀ pé igi eléèrà ni bàbá yẹn wọn ò lè dún ọ̀ tí ẹ̀ lè sọ pé bí àwọn máa pẹtíṣàn rẹ̀ àbáwọn máa mú lọ sí station rárá torí pé kí ni ìṣẹ̀dá bàbá yẹn gan ìfàmì òróró yàn bàbá yẹn pẹ̀lú tọmọ yẹn ó máa dìde ẹ wá mọ̀ wo bí ó sì jà kí ọmọ kí lẹ́gà yẹn kó tó pé ọdún kan ẹ̀mí tó sì máa sùn torí pé kí ni ẹni tí kò mọ̀dí yóò jẹ níbẹ̀ ẹni tó gbọ́ nípa rẹ̀ yóò jẹ níbẹ̀ ẹni tí wọ́n sọ létí rẹ̀ fẹ̀rẹ̀ yóò jẹ níbẹ̀ ṣẹ́wárí ìyàwó títí ẹ̀ bóyá pé wọ́n sọ òkè ṣé bí yàbá ń bẹ ní Èkó sapò òsì sáà nìkan gbé lọ kán mọ́ gbé lọ tapọ̀ ọ̀tún o torí pé bó ṣe wà yẹn sì máa padà fi chain yẹn máa fi dé kán ayé rẹ̀ ni ọmọ tí wọ́n ṣe nobody can take my baby from me nobody can take my baby from me ọmọ tó yẹ pé ìwọ bí ni tí mọ̀ bóyá wọ́n lọ́ọ́ wò dàgbà ìwọ lọ́ọ́ bímọ ọlọ́run ní fún ni lọ́mọ wò ṣùgbọ́n bó ṣe wà yẹn ọlọ́run ò sí lẹ́yìn àṣebí kò sì sí lẹ́yìn ìkà ènìyàn kò sí lẹ́yìn apànìyàn kò ṣúọ̀ fún Wùmí kó máa jèrè ọmọ owó rẹ̀ yẹn kò ṣúọ̀ fún tó rọ́mọ yẹn gangan òun ló máa ṣe ọ̀nà tó nǹkan máa fi kú torí pé gbogbo tí ń lọ lórí social media yìí ṣé bí yan ní àdúrà náà sọ pé mọ́mì mi ṣe gbogbo tí wọ́n ń lọ yìí ṣé tọmọ yìí bá dàgbà ṣé kò ní gbé aṣépè báyìí ìyá Mohbad yẹn gan sì máa jẹ bàbá ńlá yà ẹkún tẹ pé wọn ò ní réyàn rẹ̀ mọ́ láyé títán máa fi kú ọlọ́run máa dà sí yẹn lágbàdá torí pé ọlọ́run rán ọmọ yẹn wá láti wá ṣàánú wọn pé kó lè gbé wọn sókè ẹ wá ya oníjẹkújẹ abiyamọ òfò abiyamọ òṣì ta ní dìde pé tẹ́ bá pa mí lẹ́ pa mí tẹ́ bá gbẹ̀mí mi lẹ́ gbẹ̀mí mi. ṣé nígbà tọmọ ẹ kú ẹ bá ń wá náírà ẹ ń débi náírà ti dé báyìí kí ló dé tán ṣùgbọ́n tí òògùn béèrè náírà mọ́ ìyá tó yẹ kán mú lóru kán yanjú wọn dànù kílẹ̀ ò tó mọ́ yóò fò abíyágbá tí gbogbo abíyámọ́ gbogbo ọmọ láyé ìtàn bá ń tọrọ òbí kán mọ́ gbàdúrà tí irú ìyá Mohbad torí èmi kò gbàdúrà rẹ̀ tí n bá nírú ìyá níyà fúnra ara mi gan ní fọwọ́ ara mi ṣèdájọ́ wọn ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé abíyámọ́ tó tábíyámọ́ ṣe níyà tèmi kò lè jẹ́rú mọ́ mi Wùmí ara rẹ̀ ó ti sọ fún un torí pé kí ni ibi tó nǹkan bá wà kódà tó bá ti ń gbúrò pé ìyá ti ń bọ̀ báyìí ni ó ti mọ̀ sá lọ nígbà tẹ́ pé ìdéyàn bá mọ̀ jẹ náà fi mú yàn ntí ìyá mọ̀ jẹ òun náà fi só mọ́lẹ̀ bí ẹran iye ìyá yẹn ó sì máa padà sí ṣùgbọ́n kó tó ṣí ọmọ yìí ti máa rí ìdájọ́ òdodo ojú ìyá rẹ̀ yẹn ń bẹ ní ara bàbá ẹ̀ ó fẹ́ padà sí ọ̀dọ̀ bàbá ẹ̀ bàbá yẹn ò gbúdọ̀ gbà mọ́ igi eléèrà ni wúmà yẹn kán mọ́ gbà mọ́ ìyá Lọ́ládé tó yẹ kí ìyá Lọ́ládé tó máa tẹ̀lé kí ló kàn pẹ̀lú ìyá Lọ́ládé ńgbà tẹ́ ń la píópíó tẹ́ ń dóbò bàbá aláwo bàbá tún rọ́ọ̀lù òbó ní kòkòrò òun ló jẹ́ kí bàbá yẹn ní agbára àti ìjà mọ́ torí pé kí ni wọ́n mọ bí tán parí iṣẹ́ sí ṣùgbọ́n Ọlọ́run tí ń tú ẹ̀dá sílẹ̀ ó máa tú bàbá yẹn sílẹ̀ gbogbo ẹ̀dá tá a bá wá bí nínú obìnrin tó bá lóun ó dojú ìjà kọ bàbá yẹn Ọlọ́run máa só mọ́lẹ̀ bí ẹran abíyáwó mọ́ òdi ọ̀run ó máa fi wọ́n ṣòfò dànù. báyìí kò mọ̀gbà tọ́mọ yẹn kú mo tún wá ń béèrè justice ẹ̀ wá ń fìtì náà sí rẹ̀ àdàbí tí gbogbo wọn ò bá jáde nínú obìnrin tó bá jáde nínú obìnrin wọn ò mọ̀ gbé wọn sílẹ̀ ẹyọ kọ̀ọ̀kan ni ìran wọn ò tún gbérí mọ́ wọn ò tún fìran wọn ò tún kápọ̀ mọ́ ìran mọ́ láyé àfi tó bá lọ bá bàbá yẹn tó bá tọrọ àforíjì ló kù àwọn ọmọ tí ò tó wọn wá ń wẹnu sí wọn lára wọn sọ̀rọ̀ bàṣàbàṣà wọn sọ̀rọ̀ ṣàkàṣàkà ilé làwọn ń wò ká tó sọmọ lóko àwọn tẹ́ pé òbí wọn ò jọ wọn lójú òbí wọn ò wúlò sí wọn bàbá wọn ṣé tí wọn bá nírú yín ní àbúrò wọn sà nírú yín ní bàbá ẹ wá lọmọ mi àti àṣeyọrí rẹ̀
ẹ wá ní ẹlòmíì oògùn ẹnu ní máa ń kó wọn kàn lóògùn kan wà níbì kan ni ẹ mọ bọ́rọ̀ ṣe jẹ́ ẹ béèrè lọ́wọ́ bàbá yẹn ọmọ burúkú ajá àgbòrò lápíópíó kádíjà kànga kò mọ kọ kò mọ orí gbọ̀n ọmọ òfò ibi ó bá ti bẹ ibi ó bá ti kàn án mọ́ ni ekékèké olòṣì ọmọ òfò olóbò kànga transformer lẹ́kì ibi ó bá ti bọ́n ni bájá wá yóò gbé ẹran wá yóò gbé sí i kò yẹ kókó ó wá mú ẹ̀ sí máa. Aunty Dorcas ẹ má bínú ẹ jọ̀ọ́ mo fẹ́ bá yín sọ̀rọ̀ kékeré kan kẹ́ tó máa lọ because ẹ̀yin náà ti sọ̀rọ̀ ẹnu sìn you made mention of ẹnu ṣẹ́rí máàlù tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ tá a bá ti dórí platform opinion oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ oníkálukú ló ní ọpọlọ oníkálukú ló ní bó ṣe ń ronú ẹ má jẹ́ ká máa condemn opinion ara wa débi tó yẹ pé ẹ̀ ń sọ pé kóun náà lọ máa kọ bí ọmọ ẹ̀ kó máa tẹ̀lé káàkiri bó ṣe feel ló ṣe sọ yẹn there is life after this justice ẹ má jẹ́ ká condemn opinion ara wa ẹ wá síbi kẹ́ sọ ti yín constructively tó yẹ pé ẹ ní condemn ẹni yẹn ẹ dẹ̀ ní bú ẹni yẹn because ẹ interject ẹni yẹn ẹ dẹ̀ bú wọn so bó dẹ̀ ṣe rí lọ́kàn tí wọn ṣe gbé kalẹ̀ ẹ jọ mi ò bú wọn o ọ̀rọ̀ tí mọ́mì gold kìíní kan sọ lẹ́ẹ̀kan yẹn wọ́n sì tún fún wọn lésì padà pé ó yẹ kó lè tẹ̀lé kẹ́yìn tó sọ wọ́n ní pé ó yẹ kí bàbá máa tẹ̀lé kiri nǹkan tí màá nìyẹn sọ èmi náà ti sọ láti bẹ̀rẹ̀ ó kàn jẹ́ pé àwọn ti ń sọ léètì nísìn because ọ̀rọ̀ oṣù mẹ́sàn-án lélẹ̀ kò yẹ ká máa lọ sí chapter yẹn mọ́ bóyá wá pé bóyá ká máa sọ̀rọ̀ sí wọn ẹ jọ̀ọ́ please mi ò bá yín jà bọ́ mo kàn sọ fún yín ni pé tá a bá ti dórí platform ẹ jẹ́ ká máa ṣe sùúrù a sì máa bára wa ṣe lẹ́yìn tí justice yìí bá lọ ẹ jọ̀ọ́ mi ò bú wọn o bẹ̀ẹ̀tì wọ́ọ̀dù tán sọ yẹn ni ẹ má kàn jẹ́ mi báwo ṣe lè ronú nìyẹn bó ṣe lè ro tiwọn nìyẹn má wọ̀ ṣé wọ́n ṣì wà ń bẹ ẹ bá wa bẹ̀ wọ́n ẹ má bínú dájú. mo dà pé wọ́n ti ẹ má bínú ẹ jẹ́ ká construct sentence wa lọ́nà tiwa ẹ má jẹ́ ká condemn anybody's opinion please. àánú mi ò bú wọn o ibùdó tán bá wà ń bẹ mi ò bú wọn o. Ọlọ́run wà pẹ̀lú yín ẹ má tẹ̀lé ọmọ yín kiri á dáa fún yín sà ẹ ṣé gidi gan ó yẹ continue. ẹ jẹ́ ká sáré níta ní Sister Dorcas ẹ̀ tí ṣe tán ni. ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nu o Ọlọ́run máa wà pẹ̀lú bàbá yẹn lágbára Ọlọ́run kò ní sìnkú ọmọ mọ́ o ìgbé eléyìí tó máa. ẹ ṣé gan ni Now quickly Dorcas to the respect of the ẹni sùúrù Sister Comfy ẹni sùúrù ẹ̀yin àtẹgbà láti gba ṣó mọ́ yín lọ́wọ́ lẹ́ni ẹ̀yin kọ́lẹ̀ ní platform ní ìmọ̀ wa lánẹ́. Now to the respect of the people that doesn't understand Yoruba, sorry about that, but it's very easy for us to express ourselves more in Yoruba. Emma Bino, sorry about that. Then what we are saying is about what happened to Baba of recently when Baba was being invited to Alagbon. Baba was invited to Alagbon just a few days ahead now. I think it's not 2-3 days ago now. So, and we are here to deliberate on that. Why could it be, what could be the reason why Baba being invited to Alagbon, which is not okay. Because the man just lost his son and is still mourning that son. It's not easy. It's the next of kin to him. It's the love that he has. And inviting Baba for what? And Baba never called any name. He never insulted the Oba, the king. He never insulted him. He never dragged him. He never even said anything bad about him. So why would you? How can you say that he's inviting Baba to Alagbon? So we are here to deliberate on that. What could be the reason? Is it the right things for him to do by inviting the Baba? Could it be because Baba doesn't have much money with him, to do the needful? That was the reason why they trying to ride Baba. But every individual has dropping their submission, saying it's not good, it's not right, that is very bad, and they couldn't have done that. At least they should try to guard the man, nothing should happen, that they should try to be considerate by giving the Baba the support, not by being against Baba. And a lot of people have been against him, even the wife of Ileri Oluwa, saying that Baba is the one that doesn't let people to get this justice on time concerning that result. But unfortunately, the result came, the truth came out, and everybody see what is going on. So in summary to everything, everybody's giving their own individual opinion. What is your own opinion? You don't speak in Yoruba, so what is your own opinion about that case? Thank you so much. Mr. Juresi. Ẹ bá mi ní bíbá ẹni o, ẹ má chance. No, mo kàn fẹ́ sọ nǹkan kan ni. One, ẹ jọ̀ọ́ ẹ má bínú torí Ọlọ́run, apologies. Mo ò bínú. Aunty Comfy, I personally don't like the background tell you. Ẹ lè bá wa change ẹ̀ síbi tí Mohbad ti ń smile.
irú background yìí ó máa ń jẹ́ kí ó máa ń ṣe mí bákan personally ni o if others like it I don't mind but at least ẹ jẹ́ kí n rí ibi tó ti ń rẹ́rìn tínú ẹ̀ ń dùn not on in this horrible and ugly condition. Then secondly, Golden Seal, you have done well. Your analysis or your narrative on point. And I appreciate my sister Adenike up there. God's protection, Nikki, and the Queen, Dorcas, all have been well. So, release kan jáde ní Punch ní àárọ̀ yìí probably tẹ́ bá lè get a hand on it and Golden Seal you can look for it and read it. People, let's start deliberating on that press release which really it's like it's hitting me hard in a very wrong way. Kọ́nùmọ̀ lẹ́yìn Sister Comfy. Sister Comfy, you have it. Ẹ jọ̀ọ́ ẹ bá wa kà síta. Èwo lélẹ̀ lẹ́yìn. Òun kọ́ ìkan jáde láàárọ̀ yìí. Okay. Wọ́n. Madam Adenike, do you have it? So I have it. Because Ẹ jọ̀ọ́ máa ṣe lè kà fún wa. We need to put some narrative very right and correct. If something is not for us, let us say it's not for us. And if it's for us, we should claim it. This particular one, we should be able to highlight and simplify it to the aspect where this is right, this is wrong. A lot of discrepancies. Let me read it. All right, ma'am. Okay. Yeah. Police grill Mohbad's dad over petition by Lagos Monarch by Dayo Oyewo. Joseph Aloba, father to the late singer Ilerioluwa Aloba, also known as Mohbad, was on Monday grilled by officers of the Force Criminal Investigation Department, Alagbon, in the Ikoyi area of Lagos State over a petition filed by Oba Saheed Elegushi. The head of the Aloba legal team, Monisola Odumoshu, in a statement on Tuesday said the petition borders on cyberbullying, cyberstalking, and criminal defamation. Odumosu explained that the allegation came on the heels of an interview granted by Aloba recently. The statement read in part, Mr. Aloba was invited by the police and led to the police station by the representatives of his legal team, Terry Wellington and Monisola Odumoshu. The petition was written by Oba Saheed Elegushi, who alleged that during one of Mr. Aloba's interviews with a London-based blogger, he was criminally defamed. During the interview, Mr. Aloba granted the London... Okay. Sorry. Àwọn kìíní advert tó máa wọlé yẹn ló dín ní. Ṣé ká máa bá yín kà á lọ ni? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n kà á. Tí àǹtí tó bá rí bóyá kan kà fún wa so that. Ẹ jẹ́ kí n kà á. Okay, Joseph Aloba. Okay. During the interview, Mr. Aloba granted the London-based blogger. It was alleged that he said his son was bullied and killed on the instruction of Oba Elegushi, and that it was one Sam Larry that was sent to do the job. According to the statement, Aloba reiterated that defaming or performing any act that constituted or could lead to cyberbullying and cyberstalking Oba Elegushi wasn't his intention, as he was trying to seek justice for his late son. Odumoshu added that the late singer's father further clarified that he did not have any proof
to support the allegation against the monarch. The petition written by his late son and other phone conversations he had with him, while noting that the monarch, who was present at the meeting, demanded a retraction. Odumoshu clarified that Aloba was never arrested or detained. In fairness to Obelegushi, he only demanded the retraction of the defaming statements made by Mr. Aloba on social media. Mr. Aloba was never arrested or detained. He was granted bail without stress. It is important to note that Mr. Aloba is still grieving the death of his son. He just lost a single star in the family firmament. Any grieving parent may, on the spur of the moment, make statements that may tend to be unreasonable. We only need to understand the geographical circumstances giving rise to his utterances. Mohbad died at the age of 27 on September 12, 2023, with circumstances surrounding his death sparking controversies on social media. So, that is main gist nìyẹn. Deliberation on this gist. And God, in His infinite mercy, will continue to bless and add to your wisdom. It's quite unfortunate that a lot of things I noticed are wrong in this release that needs to be put in proper perspective. But one thing is that I am not in the best position to pick them out, but I want the opinion, because if I have to say one or two things, it might be that I am too critical or I am too blunt. I would like to know the opinion of everybody so that we can embark on a common front or a common task, and let us know if it is the same way it sounded to me that it sounded to others. And if you need to reread that particular press release, you can Google it. If you have it, you can go through it so that your contributions and your views can be within the scope of what is out. Thank you. Hello, sir. Thank you. Yeah, I'm preparing to go and sleep, but I want to say something, Mr. Goresi. Although no, I was listening to this from the beginning, but I got a call that I got distracted. But to me, if I have to react to this write-up, I will say, number one, why don't the legal team of Baba or the PR of Baba should have put it out there for everybody to see the content of the petition written against Mr. Aloba. And as well, should have put it out there since yesterday, how everything went from day before yesterday and yesterday out early this morning before all these people writing what they are supposed to, what they are writing now. So I will go through it as you said, sir, but I got distracted while Sister Comfy is reading it. But I think real Baba's petition should have been out there for every Nigerians to see. And how you went about it day before yesterday and yesterday should have been put out there, because it's done, it's gone. You have promised us, you have promised us that what has been done will be out there for us to know, not what you are planning to do. So I think your own should be out before their own. It is not their fault if they are writing rubbish. But may God put us through. I will continue reading it now while I will pause my speaker. I'll be my mic then. Well, that's a great one. Exactly my thoughts. But in addition to that, the date
the year of Mohbad was incorrect. He died at the age of 26, not 27. That's the correction. And another thing is we need to. I don't think you can. Sorry, sister. I don't think you can change that 26 because they have been calling it 27, 27 since the day he died. Okay. I just said it because 26, you know. Yeah, So they have been now, saying that. So there's nothing we can do about that. another thing I noticed. Okay, thank you. Another thing I noticed is the legal team should learn how to strike quickly. They need to strike quickly because the opponent people, they strike on time. Believe they want to convince people with their own narrative, which is lies. So they need to work more of them action when things has been done. Don't wait for them to take it out before or waiting slowly. I know it's a legal team work, it's not my job, but they should try to act more faster before those people. They shouldn't just wait. Let our own come out before their own quickly. They should strike quickly on time. And Because those teams, if they comes out. One brief correction I like to make is that the Punch might have made mistakes. They might have made mistake by saying, or probably I didn't see the original release that was sent. But the fact is, Monisola Odumosu is not the head of the legal team. The lead legal counsel. Exactly. Barrister Wahab Shitu. So let's have that, and so that people don't get confused. Is it okay if I go, Mummy Comfy? Is that okay? I'm glad that Gurexi clarified that. Personally, I don't think we should share this Punch statement because there's so many discrepancies. The simpler one being the age, which means that with anything that has discrepancies, it's invalid as far as I'm concerned. As Mummy Comfy was reading it, I was listening to the words that have been used. They have been very careful, which is why, Gurexi, I feel as though Odumosi must have received some form of communication from other lawyers, okay, who are obviously demanding that Baba retracts what he supposedly haven't said. And hence why he's put this out there. But it's not actually it's just a way of telling us what has transpired in a glossified way. Anyway, if you read back, it says here that Odumosi in a statement on Tuesday said that the petition borders on cyberbullying. So it's not actually cyberbullying or cyber stalking and criminal defamation. It borders being the key word here. Borders means that you feel, you think, you are suspecting that somebody is maybe committing a cyberbullying act. So it's invalid, is what I'm trying to get to. Baba hasn't done anything wrong, but clearly they are trying to find a way, they are trying to find a way of cornering him into making it seem as though he's cyberbullying and he is cyber stalking and he's committing a criminal defamation by constantly referring back to that petition. Okay? That's what's happening here. They can't actually get to Baba, but they are trying to find a way, either by when they bring him back to the police station. I heard this morning that he might go back on Monday, so that he says something so that they can say, oh, that's cyberbullying. Okay, so he actually hasn't done anything wrong if it's borders. The other thing that I picked up on this is that, look, they don't want Baba to refer back to that petition. And I'm going to tell you why. Because a couple of months ago, this Oba came out and said he has got nothing to do with Sam Larry or anything like that. But the petition is still very valid. It is still very valid. And it's in Baba's right to always mention it. But what Vegetable? Baba now needs Sorry, 1 second. Just let me just put something in there. The petition is going to expire in a month and a day. I was guessing according that. to
Yes, Papariano today. I was going to get there. And I was going to say what Baba now needs to do is to sue. I'm sorry to say this correctly. Baba needs to petition or sue, whatever words needs to be used, the police station that didn't action the petition that was written by Mohbad, to make it valid so that every time he mentions it, it is valid. And like Titus just said, that petition is going to expire very soon. And I think they allow you a year. Yes, vegetable and Mr. Titus, I make bold to tell you that what is needed from Baba to be done regarding that petition has been done and dusted. So we're waiting for response and action from the right agency. Okay. So that proper step and proper move will be done. So even before the expiration, we await proper action for that particular petition. Thank you. It's just a hint. Thank you. Thank you for that clarification, Grex. It's really helpful. I'm just going to be quick, I promise. I know my accent is annoying. I'll be fast. So what this then essentially means, Gurexi, is that this is intimidation to try and get Baba to basically say that he knows something. They're trying to find out what he knows. They want him to admit to something, to say that maybe because he keeps referring back to that petition, he is potentially saying that these are the people that killed his son. That's not what he's saying. He's just saying it is valid to continue to mention that petition, because it's another way of finding out whether that is a motive. And that is a valid way. So he should not even try and retract from what he said. By retracting, it means that he's trying to invalid this whole petition. And that's what they want him to do. And look, with all due respect to the Oba, he is a man who represents a kingdom. He is a man of certain caliber, and he is in his right to try and figure out why Baba keeps referring back to his petition. But he is a citizen who's utilizing his rights, okay? And it's okay for him to do that. But what you can't do, with all due respect to the Oba, you can't now intimidate Baba because he's asking why it is Mohbad wrote this. And instead of helping him, you're now petitioning a grieving man, which is what you've mentioned in this statement. Baba Mohbad is grieving. He might have tendency of saying things in a bad manner. I think that is manipulative. Baba, from the beginning, and for somebody who's looking for justice, he is saying what he has suspicions. Okay, he's not speaking out of line. So don't put words in his mouth, because that's what they're trying to do here as well. And if you care so much about a grieving man and you are aware of what he's going through, why try and intimidate this man, okay, by petitioning him into a corner? Please don't do that. What he said the first time around, again, I will always be respectful. With all due respect, what he said the first time around about the petition is very valid, and you should be helping him to try and find out what happened to his son. And also, you should bring Sam Larry to the police station to try and answer certain questions about maybe the invoice that we heard of his voice saying, I can't say it in Yoruba, but that all stations are settled and Mohbad is now buried. Please, help. Don't petition a grieving man who is down on his luck. This is, I'm not going to use the word unfair, but this is clear intimidation. And this specific Punch statement or report is just a way of trying to get ahead of how you want the story to go. And in some ways, if you read this petition, they are indirectly telling you that they know what killed Mohbad, and also they don't want you to look at that. They are telling you, but it's not going to work. Baba needs to hold his ground, and I wish him all the strength
that he has. He is in his rights, and he is, you know, to the Oba, please, with all due respect, help. Don't kick somebody when they're down on their luck. And I'm going to go down, Mami Comfy. Thank you for that. And thank you, Garexi, for all that you did for Baba the other day. Thank you, Vegetable Island. Thank you. God bless you. Island. Thank you so much. Yes. Hello, you everybody. see that the word retraction is a no-no, because if Baba should retract those words, Elegushi is going to use it to hold, he's going to hold back on us. That's why are we, why are we analyzing that part, that second to the last paragraph? I know Oba is having problem with the second to the last paragraph. You can't same thing he did for Veron and Alifa that he wanted to do for Baba. You cannot erase it, Oba. You cannot erase it. It is high time you arrest Sam Larry that was using your name, that was using your name to intimidate others in the streets. Okay? Baba can never retract it. It is not possible. Okay? Okay. But please, sorry, it's like somebody was saying good afternoon the other time. I was saying hello, Madam Comfy. Okay, hello. Good afternoon. How you doing? I was actually going to address Gorexi, but he just dropped. But it's all good. I'll DM him. It's all good. Let's petition Wumi and Bossy as soon as possible, please. That's as well. Makes sense. Because basically, I think why I'm just wondering why they're gonna keep telling him to keep coming back. So it seems like they basically had something on him, but that something was nothing because they're stupid, and they're basically going back to look for more, dig in their archive to see what they can come up with for next Monday. They won't find anything. They're idiots. So, but we need to obviously take moves as well. Thank you, Titus Taylor. Thank you so much for your submission. Thank you very much. Please, I quickly want to ask a question. The bail condition, does it involve money? That Baba was bailed yesterday, does it, on Monday, does it involve money or bail is free? Was it bail since yesterday? That's what we too has been asking. And Mr. Gureze has gone. Yeah. Okay, and Golden still said no. It doesn't involve money. No. Okay, Yes, okay, that's good. So, can I talk now, please? No. God protection. Don't try. No, I will talk because I quickly want to go. Although I'm at work. God's protection. Do you want to be fast about it? Yes, I will first because I'm going to drop right now. So, and about the petition that Oba wrote the day before yesterday, maybe or yesterday, sure. So did he want Baba to say or everything that he said that he's not saying it again? Because I don't understand this. Yes, he wants Baba to say that, okay, Sam Larry did not say that Oba sent us. Meanwhile, it was in the petition. He wants Baba to say Sam Larry did not say Baba that. wrote the petition? I don't know. Baba can never retract anything. I say Baba just needs to keep going on TV stations. He needs to go on TV stations and keep doing what he's doing. That's what they're afraid of. Well, Baba, if you go on CNN and basically give something like my phone would die just right now, but let me drop this. Baba's bill did not really involve. There was no money involved from the official angle. There was no money involved, but the thing is, I stood shorty for Baba, and my international passport has been withheld with Alagbon. So it's done until the case is concluded. There was nothing. It was a fair bail term that he must bring a shorty, and I stood in for Baba to present him anytime it's needed
in case of anything. So don't let us deliberate too much on that, on the bail terms. But I just tell you what really happened and how it concerned me. So nothing much. Oh, everything is even clearing now. Everything is clear now that so because Baba did not even mention his name. Whenever Baba come out to do any interview, Baba did not mention his name. Baba only talk about that petition. Because I don't know the reason why this man want them to remove his name from petition. Is it Baba that wrote the petition? Is it not Mohbad that wrote the petition? Why don't you come out when Mohbad is alive to come and clear your name from that petition? Okay, then you have power, right? You think you have power that you can clear everything with money? No. Your name is in that petition, and you must. It's a must for you to go and answer that petition, that Mohbad petition. Because Sam Larry, that you told us that you did not know, Sam Larry still came there to come and meet you. You still sent Sam Larry to that station yesterday. Everybody saw Sam Larry there. They said Sam Larry was there. Then what are you now trying to tell us? What are you trying to tell us? Okay, definitely Baba said Alelopa Mohbad. Are you the Ale that Baba is talking about? Baba said Alelopa Mohbad, that they should go and do DNA. That if they do DNA, the cause of his son death, it will come out. Are you the Ale that Baba is talking about? Are you the Ale? Did Baba mention your name? Baba only said, I don't know the reason why your name is inside that petition. Fine, you will come outside and talk that this petition, I'm not the one that sent them, I'm not the one that do this, I'm not the one that do that. And about the child that you said is for me, the child is not for me, it's not my child. Then you will call Wumi and you will do DNA with Wumi. Hope everybody has said that this child is not for me. So you want to silence Baba the way you silence Mohbad. This thing is glaring. This thing is glaring. Definitely, your name that is there, definitely you sent them. Because you have already come out to come and debunk that Sam Larry is not from your family. But now we are seeing Sam Larry with you. Then what are you now telling us? Do you want Baba to lie? Okay, you want Baba to compromise with you people, right? No. This justice we must get. It's a must. We must get this justice. Because how about the justice for Mohbad? How about the justice for Mohbad? Where's okay, I'm coming. How about the justice for Mohbad? This justice, there will never be a justice in Nigeria again. So all this trash, all this mess about I'm the one that I have money is over everything. We want to stop the trash. Your name is inside that petition. Go and answer that petition, and you should come outside to come and clear that boy. You are the owner of that boy. Because Baba said Alelopa Mohbad. Baba have never once like this mentioned your name. Baba only said Alelopa Mohbad. Are you the Ale that Baba is talking? Baba said Ale. Today, in the following day, you came outside to come and clear that you wrote a petition. You are writing 4A, 4B, 4C. What about Mohbad petition? So Mohbad is no more in Nigeria, right? Mohbad is no more in Nigeria. Is no more a Nigerian citizen for you to look into his petition, right? Okay. Ọlọ́run máa dá gbogbo yín lẹ́bi bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ dẹ̀ kọ̀ ẹ wo ìṣẹ̀dá Mohbad ti dìde o ìṣẹ̀dá Mohbad ti dìde bẹ́ẹ̀ ṣe wáyé gbogbo yín pátápátá kò sí tó máa gbogbo ìdílé yín pátá kò tún exist mọ́ lágbára Ọlọ́run. Àǹtí Koffi ẹjọ́ ṣé mo lè sọ̀rọ̀? Ẹ káàsán gbogbo lé o. Ẹjọ́ ta ló ń sọ̀rọ̀ náà? Bọ́lá jókòó ìyá Àníkẹ́. Okay. Okay. Ó yẹ máa sọ̀rọ̀ yìí. Èmi ò gbọ́ English o. Okay. Nǹkan tí ó wà nínú. Àǹtí Koffi ẹ má wọ ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ. Mo ti gbọ́ díẹ̀ bẹ́ẹ̀ báyìí. Wọ́n mú yín ṣeré ní Àǹtí Koffi gan. Ẹ̀yin náà tún fẹ́ padà sẹ́yìn. Mọ́mí Adéníkẹ́ ẹ ká sọ ọmọ. Ẹ ká sọ ẹjọ́ ta ló ń kiri? Àwọn èèyàn yín náà ló ń kiri. Irọ́ mo fẹ́ wo orúkọ yẹn ni mi rí. Bọ́lá jókòó ló ń kí yín. Okay. Bọ́lá jó àwọn náà kí yín. Ó tójọ́ mẹ́ta tí mo follow case Mohbad because ó rẹ̀ mí and two nǹkan ṣẹlẹ̀ sí mi lẹ́ẹ̀kan. But ẹjọ́ máa mo gbọ́ gbà tí bàbá Mohbad sọ pé àwọn máa lọ sí Alágbọ̀n. Ṣé wọ́n mú bàbá Mohbad nílẹ̀ níjọ́ yẹn? Ó ní wọ́n kà ń bí báyìí. Ọba Elégùṣì competition against Baba Mohbad wípé nígbà tí blogger UK blogger tó interview bàbá wípé bàbá sọ wípé pé Sam Larry sọ wípé Ọba Elégùṣì ló rán òun wípé kò ń pa Mohbad anytime if seen
tó wà nínú ní kí ẹjọ́ bá mi mute tó wà nínú petition nǹkan tó wà nínú petition yẹn bàbá quote ẹ̀ fún UK blogger tí wọ́n kọ sí bíbá so Ọba Elégùṣì wọ́n wá ní pé torí statement yẹn o wípé kí bàbá wa sọ tẹnu ẹ̀ ní Alágbọ̀n ṣó ti eyín òun náà ṣe wá mú Sam Larry lẹ́yìn as bíi entourage àbí kí ni màá ti pè so ní Elégùṣì wá ní pé kí bàbá kó wá retract statement yẹn kó fa statement yẹn jáde kúrò nínú petition yẹn wípé kí bàbá sọ wípé mi ò sọ bẹ́ẹ̀ mọ́ o wípé Sam Larry ò sọ wípé Ọba Elégùṣì ló rán òun wípé kí bàbá kó reverse statement yẹn nǹkan tí wọ́n ní kí bàbá lọ ṣe ní tí ó fi invite bàbá Mohbad sí Alágbọ̀n níjọ́ Monday nìyẹn wọ́n tún padà lọ lánàá. ẹ jọ gbogbo ilé mi kan tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ ni pé márùn tó ń pè ní Saheed yìí ẹyọ ọba kò lórúkọ ẹ Ọlọ́run pọ́nlé ló fi gbé ọba fún mo dẹ̀ sọ pé aṣọ àpọ́nlé ẹ̀ ti yá wàláì smobiláì lásìláwà mo fọlọ́run bọ̀ fún máa ṣe ẹbí tá a bá ní ká padà sẹ́yìn Esabod ṣé ẹ rí téèyàn bá náwó Nàìjíríà tó mọ̀yàn tó even though àwọn míì wà tó náwó tó mọ̀yàn tó tún nípò tí ò belong sí kàbá àwọn pípù yìí yá ni gbogbo wa dẹ̀ kọ́ la máa ṣe gbogbo wa kọ́ la gbé pé láti bà tèèyàn jẹ́ láti gbẹ̀jẹ̀ láti tẹ̀jẹ̀ sílẹ̀ because àwọn kàbá yẹn sure iṣẹ́ tó ń ṣe ni. ṣé rí Sam Larry yìí ṣé ẹjọ́ ìgbà tí Mohbad competition yẹn pé Sam Larry sọ pé Ọba Elégùṣì ló rán àwọn pé anywhere ó ti kú ń gbà yẹn ni kò sí láyé so wá bílíìfù sí pé ńgbà tóun dẹ̀ ti yanjú nǹkan tóun fẹ́ yanjú tóun ti pa Mohbad ò lè sọ̀rọ̀ bọ̀tẹ́lẹ̀ dẹ̀ máa sọ so the next thing ṣebí bàbá kóòtù nǹkan tí Mohbad kọ ni bàbá kóòtù ẹni náà pé wọ́n pé Sam Larry pé wọ́n sọ pé Sam Larry so why tó wá jẹ́ pé ìgbà tó ò lè debunk nǹkan gbà tọmọ wà láyé why tó jẹ́ ìsinmi ẹ̀yẹ fàádì ayé ẹ̀ máa bàjẹ́ o Saheed àdàbí tó bá yẹ péjọ tán bí ẹ wọn fi kẹ̀kẹ́ wẹ̀ wọn fomi wẹ̀ omi máa bẹ̀rẹ̀ sí nira fún ẹ ara ẹ máa gbà bọ̀dẹ̀ gbogbo ṣe rí nǹkan tó wù kẹ́ tójú bọ̀ ẹ ti ṣìṣe because kò sígbà tí mo rántí bọ̀bọ̀ yìí mo ti sọ ń jọ́ kọ́ba èmi ò mọ Mohbad rí wàláì orin ẹ̀gan mi gbọ́ ìgbà tó kú láwọn ọmọ mi ṣẹ̀ṣẹ̀ máa ń play fún mi tó wá di pé mi ì lè sùn tí n bá jó Mohbad níjọ́ kan mi tí ibi iṣẹ́ gan wọ́n ti mọ̀ mí ìyá Mohbad ẹ wá ṣe nǹkan tó yìí sí náà kí ni yẹn ò ká yín lára pé nǹkan tẹ́ ṣe yìí ó ràn ẹ sì ló ń ti àwọn èèyàn mọ́lẹ̀ ẹ sì believe pé owó yín yẹn ipò yín yẹn ó jọ yín lójú ẹ ti gbà pé ọba kan Ọlọ́run ló gbé yín síbẹ̀ Ọlọ́run ló gbé yín síbẹ̀ ilé lè mọ ọlọ́lá sí kọ́lọ́kọ́ ẹ kàn máa gbọ́ pé bákan kọ́ ni Abacha ṣe kú ni ẹ wá ń lo gbogbo agbára yín báyìí because kò yé mi o ẹ kì í sọ fún yín ṣé ẹ rí tí Saheed mi ò tẹ pé lọ́ba kankan sórí ẹ̀ bù ọba dọ́jọ́ orí mi àtẹ́lẹ̀ ṣó fẹ́ jù mí lọ ọba ló ebu kú tí wọ́n bá lọ find out bọ̀bọ̀ yẹn ẹ̀jẹ̀ Mohbad nìkan kan ló wà lọ́wọ́ ẹ̀ ó ti ń ṣe tó bá ń gbọ́ ìdọ́ǹtè ohun gọ̀gàn ni Ọlọ́run kò fẹ́ tú àṣírí ẹ̀ ni ẹ wá wò ṣe wọ́n ti sí Mohbad wọ́n ti sí náà débi pé mo rí bíríkìlà tó ń rẹ́ tó ní olóìbùkún tó ń sọ fún wa pé òun wà lọ́kì láti rẹ́ òkú ilẹ̀ tí wọ́n ti Mohbad sí ẹ wò wọ́n ti wá lọ gbé ọmọ yẹn jáde ẹ mọ̀ pé Ọlọ́run ló ń ṣiṣẹ́ ni ṣáwọn ni gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí wọ́n mọ̀ pé ó lè wọ́n mọ̀ ṣé eléyìí tó sọ pé wọ́n ti gbé sin agbára Ọlọ́run bó ṣe sọ ní wọ́n gbé sin bó ṣe máa gbére ayé ẹ̀sìn wọ́n máa gbé àwọn ọmọ ẹ̀sìn lójú ẹ̀ báyìí wọ́n máa bu yẹ̀pẹ̀ sáwọn ọmọ ẹ̀ lójú fúnra rẹ̀ ni ó máa tọ́ka ibi tí ó kú gan bí bàbá Mohbad ṣe ń fomi ijé tọ́ka pẹ́ lọ sí síbẹ̀ yẹn lágbára Ọlọ́run Sam Larry
àdàbí tí ò bá ń ṣèyàn ló bí ẹ ọjọ́ tán bí ẹ tán bá àfi tó jẹ́ pé ọjọ́ yẹn ọjọ́ tó wáyé ìyáàgò mọ̀ pé wàá wáyé ń jọ yẹn ó kọ̀ mọ̀ pé òun lóyún ni wàá sọ pé jọ́wọ́ ni wàá bímọ scan ń sọ tiẹ̀ ni àwọn dókítà ń sọ tiẹ̀ ni àdàbí tó bá pé yẹ mọ̀ ìgbà tó dáyé náà mọ̀ pé ìjọba ìlú fẹ́ ló wáyé omi á gbòdì lára ẹ̀ omi á gbòdì lára ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe bá mi máa lu jáàsì bẹ́ẹ̀ ṣe lù yẹn ni àwọn ogun ọ̀run ṣe lù wọ́n fi àṣẹ sí ní stamp àṣẹ kí ló dé wáyé tó ń yọlé ayé wa lẹ́lẹ́ wọlé ò jẹ́ ń sùn there was a day tí mo sùn sínú yàrá ẹ̀ dídí mo ti sùn di 12 mo lè gbé fóònù mo lè tún gbọ́ Mohbad ni tí màá pa náà báyìí ṣe ni mo sọ pé Mohbad jọ mo fẹ́ sùn yóò dà pé ó dó sára ògì ó sọ pé ó fẹ́ sùn báwo ò tí ì lè sùn mo fẹ́ sùn mo bí iṣẹ́ lọ́la kí ló dé náà there was a day tí mo ti wà nínú tọ́lẹ̀tì mi tí mo sọ pé wọ́n Mohbad yìí gan tẹ̀ ti sùn wọ́n kàn ń gbé wa káàkiri gbé mi tẹ̀ ní dá sí tí mo já sí tí mo kúpò ní tọ́lẹ̀tì tí mo wọnú fóònù ni mo tún gbé Mohbad yìí náà ni even though wọ́n ti mọ̀ mí ní general pé ìyá Mohbad kí ló dé kí ni problem ẹ̀ ọba ba lórí ohun gbogbo ni mo gbọ́ ṣé orí tó bá sọ pé o gbẹ́sẹ̀ lé Wùmí ilé ayé ìwà àti Wùmí nìyẹn tẹ́bà pa Mohbad tẹ gbẹ́sẹ̀ lé Wùmí kí ló kàn wá ìyàwó ń kọ́ ni èèyàn fẹ́ mí ni tí Mohbad bá sunkún oṣù méjì oṣù mẹ́ta àwọn èèyàn máa sọ pé ṣé ó yá wèrè ni afẹ́mi bó ibi tẹ́ lọ tọwọ́ bọ̀ yẹn ti ṣì tọwọ́ bọ̀ Saheed the best thing tèmi kàn ń gbàdúrà fún ẹni pé àwọn ọmọ tó fẹ́ forí wọn kó ègún yìí iṣẹ́ kò ti pọ̀ jù báyìí because tó bá jáde wá sọ tòótọ́ fáwọn ayé pé báyìí lọ̀rọ̀ ọmọ yìí ṣe jẹ́ bí bàbá Mohbad ṣe ń tọ́ka sí pé bí báyìí ní kẹ́sì Mohbad sí bí wàá ṣe tọ́ka ibi tó máa ṣe gbogbo àwọn ọmọ ẹ̀sìn ní agbára lọ. Because àwọn obìnrin máa ń jí ọlọ́run máa pè tí wà ní akọ́lọ́ ṣàánú wọn ìgbà tọkọ ọ̀tọ̀ lèèyàn tó ṣe ọ̀tọ̀ lèèyàn tó máa fara kó odidi oṣù 9 wa ìyàwó ẹ wo irú ọkọ ni ìyàwó irú borun ni kinní kan tí yóò bá máa sọ because I don't know why ọkọ ẹ ṣe nǹkan tí ò dáa find out pé bá sọ̀rọ̀ okay accepted bó ti gbà wá padà gbà náà ni pé kí lè amúwọlé náà okay mo ti gbà bó táwọn ọmọ mi because ẹ jẹ́ kí n sọ fún mọ ẹnu èèyàn táṣẹ wà àwọn ọmọ mi tó ń gbé ṣépè lórí TikTok tẹ́lifí lórí social media yóò ti pọ̀ jù sọ fún mi okay tó bá lè jáde máa sọ pé báyìí ló ṣe rí azabiamọ nǹkan tí mi believe pé kó yẹ kíyàwó ẹ̀ tiẹ̀ ṣe nìyẹn pé kó bá sọ̀rọ̀ ń ṣe jóòṣì tẹ́ ń jó lónú pálásì yìí tẹ́ ń sọ pé Elégùṣì kéde kan Elégùṣì máa parẹ́ ni orúkọ Elégùṣì wọn ò ní gbọmọ from generation to generation ó máa wọlẹ̀ ni àdàbí tó bá pẹ́ jáde wá sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ ìtẹ́ yẹn ó ti dèwọ̀ fún yín láti jókòó síbẹ̀ gbogbo yín tẹ́ tó tara kí ló ń ṣe yín wọ́n bá yín sọ ní kọ̀kọ̀ wọ́n bá yín sọ ní gbangba èdè sì ń lu agbára yẹn pé àwa la wà ń bẹ̀ àwa la wà lórí oyè àwa lọ́wọ́ Tinubu sórí yín burú ni ẹ fi ti Tinubu kọ́gbọ́n ni àyàn má fi tèèyàn kọ́gbọ́n ni náà ìgbà tí Tinubu wà ń bẹ̀ ta ló lè bá fagbada Ṣèyí ni mo rí tó ń tú ara ẹ̀ ṣe tẹ̀ ti bàjẹ́ fún wọn pé ìwé bàbá yẹn ṣe jayé ẹ̀ kí ló padà tó bá ó máa sọ ara máa sọ when you get to that stage ẹ wá bẹ̀rù ọjọ́ yẹn mo dẹ̀ ń sọ kíní yìí gbogbo ìgbà because èmi ń ṣiṣẹ́ lọ́sibítù kò síjọ́ kan kí n máa rókù tí bá rókù máa ṣòwò tiẹ̀ because ẹjọ́ mà àwọn èèyàn máa wà lórí platform tó yẹ pé mo fi èmi tẹ̀ láì kí àwọn èèyàn wà lórí platform tó bá wà tí bá ń sọ̀rọ̀ Saheed kò ń ṣe Elégùṣì who is Elégùṣì tó bá ń sọ̀rọ̀ Saheed pé kó bá mi jíṣẹ́ fún
ọjọ́ tó máa ṣe ẹ má bínú o èmi máa ń sọ̀rọ̀ gan Faruku Alhaji Faruk that is Shehu Faruk Oníkíjìpá mo máa ń like láti gbọ́ wá sí báyìí èyí tó bá make sense máa pick ẹ̀ ń bẹ̀ èyí tí ò make sense mo ti filẹ̀ ó ní tẹ̀mí bá máa jáde lára yẹn ní téèyàn bá ń pọ̀ kàkàkú tó ń pọ̀ kàkàkú ó ní gbogbo kí nìyẹn máa rìn káàkiri pé ẹ̀mí yẹn fẹ́ jáde ó ń wábi tó máa gbà jáde so that's why tí n bá ríyàn ní hospital tó ń pọ̀ kàkàkú mi ní dúró síbẹ̀ because mi fẹ́ kí nǹkan kan tì mí ṣubú ó ní tó bá jẹ́ èékánná ẹsẹ̀ wa yìí ibi èékánná ẹsẹ̀ wa yìí pé tẹ́mi yẹn bá fẹ́ jáde báyìí and two mo ti nǹkan tó sọ yẹn yes mo mọ̀ ẹ máa gbé patient mi tó ti kú ìgbẹ́ ló máa wà ti yàgbẹ́ ẹ̀mí ò easy láti jáde bẹ́ẹ̀ yẹn ẹ wá yíyàn lọ́rùn ẹ gún pa ẹ wá ẹyí bẹ́ẹ̀ pé ó easy láti jáde ẹ̀mí kò easy láti jáde lára ẹ pa and two ṣé ẹ rí máa yóò kò bẹ̀rù ọjọ́ yẹn because èmi máa wàláhì tí bá sùn bá ti ṣàdúrà tí bá ti sùn tán bá jí àbí mo lọ tán alhamdulilayi rabbil alamin Ọlọ́run dúpẹ́ o because ó sùn gan ó sùn ẹ̀mí fẹ́ jáde láàrin àní àdúrà táwọn máa gbà ní pé ká sùn ká fọwọ́ orí kú ni àbí kí ni ṣé o mọ̀ bó ṣe jáde bẹ́ẹ̀ mi yẹn ṣe jáde ni ṣèbí nǹkan orúkọ ipò sùn sórí bẹ́ẹ̀dì ni ṣé wọ́n mọ bátù tó fèsì kó tó kẹ́mi tó jáde láàrin àbí èyí tí mọ́tò ti táǹkà yí lù àbí èyí tó jóná mọ́lẹ̀ àbí èyí tó jábọ́ sómi ṣé o mọ nǹkan tó pass ẹ̀mí ò easy láti jáde ẹ wá mú ẹ̀mí èèyàn kan ẹ̀kọ́ jágbì at least tó bá yẹ pé Mohbad ń sick ń sìn it's a different case wọ́n sọ pé ó mà ti ń sick láti bí ọ̀sẹ̀ kan tọ̀ nínú láìwá lérò ọjì wọn náà máa sọ kò ṣe anything at least tí ó bá sick ṣó máa lọ show ni kò ní lọ show náà tá bá ti wá sọ pé ẹ ti pa sára tán ó ti kú ó kàn rìn nítorí tírẹ́tì ni Sam Larry àti Ọba Elégùṣì ti pa Wùmí yẹn ṣe rí Wùmí yẹn mo ní fẹ́ sọ fún yín lónìí tó bá find out Wùmí and two tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n allow èmi kémi tiẹ̀ lọ sí mọ́túárì ní lásùtì ẹ̀ mo lè wọbẹ̀ máa káwọ́ ara Mohbad yẹn gé yẹn gún ọmọ yẹn pa lójú òun bẹ́ẹ̀ ni mo sọ fún un ó gún pa ni kò sí kankan tó fi ṣe Mohbad ó gún Mohbad wọn àti Mohbad lè ti jà lọ́sàn-án kọ́ ti nọra wọn bó ṣe fẹ́ nà àwọn tó rí ẹ̀ tó wú yẹn kò bẹ́ẹ̀ ni nínà níṣẹ́ lọ́mọlọ́mọ kò bù fún ó wá wò pé kí lòun máa ṣe ìyẹn ti sùn lọ ó ti jà ó ti sùn ló ti rẹ̀ ó mú ọ̀bẹ ogun pa kó jáde wá kó wá sọ fún wa pé kò ń ṣe pé òun gún Mohbad pa kí Wùmí jáde kó wá sọ fún wa pé mi ì gún Mohbad pa ó gún pa ni ó gún pa kí ni glove kí ni gbogbo yẹn ó gún ọmọ yẹn pa ni ọmọ yẹn jápọ̀ okú tó fi tẹ́mi fi jábọ́ lára ẹ̀ kí ló dé tí bẹ́ẹ̀dì máa wá sókè à ń sọ níbi iṣẹ́ ń jọkọ̀ yẹn kó sọ pé it's not like that it may be that they said drip and Mohbad now do like this the drip now remove if they put cannula mo ní ọ̀gá ẹ̀rọ ni tó bá put cannula oṣù ṣé tó bá put cannula kò sí time gbà kò sí ìṣẹ́jú àbí wákàtí tí ẹ̀jẹ̀ máa fi clot ni lo gbogbo bẹ́ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀dì sókè fẹ́ jẹ́ gbogbo bed sheet gbogbo aṣọ tó fi bora àṣepọ̀ iṣẹ́ akínrin ni wọ́n ṣe báyìí kí ni drip wa yọ kí ni cannula wa yọ kó lọ́wọ́ ẹ̀ kí ni wa tó tí cannula bá wa yọ èèyàn tó ń gba drip lọ́wọ́ ìyàwó ò sí lẹ́gbẹ̀ẹ́ láti pé báwo ló ṣe ń sùn báyìí wo kí ni ti yọ lọ́wọ́ ẹ̀ ẹ̀jẹ̀ máa wá pọ̀ tó ìtọ́nà ẹ̀rìn àbí àbúrò ìyá Mohbad sọ pé Wùmí ẹ̀jẹ̀ pọ̀ lórí bẹ́ẹ̀dì but ẹ ti pa àbí good èmi sọ fún yín Wùmí yẹn ẹran ògún ni last wàláì Ọlọ́run gbọ́ a máa padà bẹ sí ògùn abẹ báyìí ojú ìyá ìgbọ́lá máa ti bẹ àwọn obìnrin a máa bẹ dànù because it's a disgrace to all àwọn obìnrin bẹ́ẹ̀ ni ó gbà mí lójú tì
obìnrin bímọ fún yàn àbí obìnrin ò bímọ àbá lọ́nà ṣe máa ń pòwe yẹn tó bá mọ̀ pé Mohbad kan ló náwó fáìn wí ẹgbọ́n mọ ẹ lọ bó ṣẹ̀ṣẹ̀ lọ ń sùn tó sóòtẹ́ẹ̀lì ṣé Mohbad sọ pé I go carry bucket I go cry go full bucket gbé ọmọ ẹ lọ gbọ́ máa lé ẹ lọ tó bá sunkún lónìí tó sunkún lọ́la oṣù méjì òkè oṣù márùn-ún ṣó fẹ́ kú ni gbà tó mọ̀ pé nǹkan ló bímọ fún kí ló wá dé ó wá wò pé kí ni mo fẹ́ fi ṣe kí n pa ni Wùmí Ọlọ́run gbogbo ibi tó bá wà ìnira ayé àtọ̀run máa bẹ̀ gbogbo àwọn èèyàn tó tiẹ̀ ń sọ̀pọ̀tẹ̀ lórí TikTok ẹ̀ ní ọ̀tẹ̀ mi tẹ̀ ajá ni gbogbo wọn because báyìí mo ṣe wà yìí because mi mọ wẹ̀ tí ẹ bá sọ pé òkè mistake ni Mohbad kọ́ ló nà mọ́ accepted agbọ́ but wá sọ fáwa ikú tó pa Mohbad o because èyí tó fi ń sọ fún bàbá Mohbad ẹ jẹ́ kí n sọ fún yín ṣé ẹ rí gẹ̀yìn ó mọ̀ nǹkan tán ṣe ṣé ẹ rí ríró tó ń sọ pé ẹ wá gbọ́mọ yín lọ sílùú yín kẹ́ lọ yẹn wọ́n mọ̀ pé tán bá rò kò lè ṣiṣẹ́ wọ́n ti bá wọn ṣe débẹ̀ pé tán bá rò kò lè ṣiṣẹ́ tán ti mọ̀ nǹkan tán ṣe nítorí wọ́n sọ pé ẹ wá gbọ́mọ yín kẹ́ lọ rò because ó mọ̀ pé iṣẹ́ táwọn ṣe ni wọ́n dẹ̀ ti fi lọ́kàn balẹ̀ pé jẹ́ kán lọ rò sọ fún wọn tó bá ti dé sọ fún wọn pé kán wá gbọ́mọ kán lọ rò ẹ wá gbọ́mọ yín lọ kẹ́ lọ rò because ó believe pé tó bá ti ro yẹn wọ́n ti believe pé ó ń jà so ẹ̀yin tẹ́ ti kó kẹ́ṣẹ́kẹ́ṣẹ́ tẹ́ ti nǹkan bọmọ lára tí kò lè jà kò ní lè dìde ẹ wo bọ́lá ṣe tún àṣírí ọmọ yẹn ṣá Ọlọ́run tóbi lọ́ba o Allah ismail alasalaam because ṣe rí Kàrímọ́ yẹn again ẹ mọ̀ pé ọjọ́ tí Mohbad kú àbí alẹ́ ẹjọ́ tí Mohbad kú ni ìyẹn ti jáde ló tún sọ owó tó wo torí burúkú tó ń sọ yẹn wàhálà tó bá fún mi ní ìbọn níjọ́ yẹn pé kí n pa bàbá Mohbad máa pa o máa yìnbọn fún bàbá Mohbad because wọ́n yìí sì yín ti lọlẹ̀ gan ok mo ti ń gbọ́ yín sí. tó bá fún mi ní ìbọn níjọ́ tí Kàrímọ́ sọ̀rọ̀ yẹn pé kí n pa bàbá Mohbad máa yìnbọn pa tí báyìí bàbá Mohbad máa yìnbọn pàdánù kí ló tẹ́ ṣe bẹ́ẹ̀ fọmọ yín àṣé Ọlọ́run wá wò ó pé kò máa ń ṣe bẹ́ẹ̀ máa tú àṣírí àwọn pípù yìí Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni Ọlọ́run ṣàánú mi àwọn fúnra wọn náà kán kọ́ọ̀pù sí àwọn làbáwọn fúnra wọn kọ́ àwọn gáàgì wọn kọ́ ló ní kọ́ lọ wú Mohbad wọn àbáwọn kan ṣé bàbá Mohbad tiẹ̀ sọjí ara ẹ̀ ń gbà yẹn kò sọjí ìgbà tó ẹ̀ṣẹ̀ di kinní lẹ́ṣẹ̀ ń sọjí díẹ̀díẹ̀ báyìí máa ní tó tọ́ báyìí. jọ TikTok ó dẹ̀ jẹ́ kí n sample ẹ̀ TikTok ó dẹ̀ jọ TikTok ayé jọ ẹ jọ ẹ ń wá jà ẹ rí ẹ jọ o ayé jọ o ìdè fílà mi orí pé ó wúwo owó ìwúwo àbí ilé this one heavy die side wọn side ẹnu ẹ̀ kàn máa kú ni. When we go to hunt in those days, I mean, we go with dogs around, with you, we get a bushmate come around, we do pepper soup, we eat, and we have fun. I mean, who doesn't like to have fun? We don't like better. Ọlọ́run ni, you know, ó nìkan ló lè push irú àwọn yẹn kan wá jẹ́wọ́. Ṣé àwọn people yẹn, wọ́n ṣe máa ń live life wọn, it's so simple like, wọ́n á máa wò pé káwọn kúkú fi ìtìjú kárùn. Kàkà kéyìí má bàbí kékú má jẹ́ sèse kán fi ṣàwàdà náà, wọ́n náà ṣe máa ń pòwe yẹn. You know, wọn ò ní jẹ́wọ́ because wọ́n ti soul wọn fún, you know, èṣù. I understand. Wọ́n believe pé eléyìí táwọn máa fi gbélé ayé yìí o, àwọn máa ṣe eléyìí táwọn máa ṣe náà. Ìgbé kò sẹ́ni tó kú tó wá, ṣé mọ̀, àwọn èèyàn máa ń sọ̀sọ́kùsọ náà, wọ́n á ní kò sẹ́ni tó lọ sọ́run rí tó padà. Tó wá jẹ́wọ́ pé òkè bọ́ọ̀rùn ṣe rí lélẹ̀ pé iná wà àbí iná wà àwọn yẹn ò believe it because wọ́n ti ta ilé ayé wọn fún ayé already so wọ́n ò ro ọ̀run ṣe understand wọ́n ò rojọ́ tó máa kú wọ́n á ní pé káwọn kúkú jáde káwọn jẹ ilé táwọn fẹ́ jẹ láyé iná táwọn bá dẹ̀ kú àmọ́ pa wọn ti kú so wọ́n kì í ro àtàwọn ọmọ tán bílẹ̀ wà tẹ́ bí wọn ó ní generational curses ṣe máa ń jà láti ìran dé ìran.
nígbà míì àwa gan tàbí sáyé gan a máa wò pé kí wàá ní gbogbo eléyìí ń gbà mí ṣe understand tá a máa gbàwẹ̀ tá a máa gbàdúrà kọ́lọ́run tó ṣẹ̀ wá ṣàánú fún wa àánú ni gbogbo wa rí gbà generational causes yẹn ti wà ìrandéran tẹ́ pé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí òun làwọn ọmọ àwọn people wọ̀nyí máa jẹ lójú ẹ̀mí wa báyìí mímọ́ o lágbára ọlọ́run pẹ̀lú gbogbo àdúrà tá à ń gbà pé ọlọ́run máa gbèjà Mohbad ní agbára ọlọ́run èmi mọ̀ sẹ́ first àlá tí mo ti kọ́kọ́ lá nípa ẹ̀ my daughter is here because they only have classes half days on Wednesdays because of sport òun ni mo pè kó wá sùn tì mí because mi ò lè sùn. Then the second one was just last week after that she prayer Tuesday tán mo sọ fún Mommy Rich Grace lánàá she understand èmi mọ̀ pé ní agbára ọlọ́run ọba tó máa ń pa àṣẹ ó ní pé díẹ̀ nínú ọ̀rọ̀ mi ò ní lọ láìṣẹ ó nìkan ní ọlọ́run olórin yẹn ti sọ́tàn ó ní pé lẹ́yìn rẹ ìwọ náà tún ní ó ní ọba tí kò níwájú tí kò ní lẹ́yìn ó lóun nìkan ni ọlọ́run lẹ́yìn ọlọ́run ìwọ náà tún ni kò sí ẹlòmíràn kò sí alágbára mìíràn man kan sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí platform kan mi ò mú kan já síbẹ̀ náà ni ó ní hey ó ní these things I'm saying English ló lò ó ní I know that Mohbad will surely get justice only because there is no other God beside God mo wá interject mo ní that is it. He is God from generation to generation. Everything tí Ọlọ́run ti sọ sílẹ̀. Ó ní ọ̀rọ̀ òun máa ṣẹ. Ó ní ilé ayé àmọ́nàṣe ń pọ́n àmọ́nàṣe máa ń sọ̀rọ̀ yẹn in English, you know, that heaven and earth will pass away. But my word must surely come to pass. Everything tí Ọlọ́run ọba bá ti ṣe bóun ló fún wa lófin. Thou shalt not kill. Is there now? Ẹni tó bá ti pànìyàn. Ó di dandan kí ẹ̀jẹ̀ ẹni tó pa kó bí. Definitely mo mọ̀ pé ní agbára ọlọ́run gbogbo ẹkún tí gbogbo alábíamọ ti sun lórí orí Mohbad láti 9 months ago kò ní lọ láìṣẹ ó máa gbèjà fún wa lágbára ọlọ́run. Ṣẹ́rí ní pé kẹ́kẹ́ ní àwọn pípọ̀ yẹn ṣé wọn kì í ro tán bá kú ni ẹ wò gba COVID now ẹ wò gba COVID who left mi fẹ́ sọ who paid. Ṣebí Vice President Buhari ni Abba Kyari nígbà tán máa sin ṣé wọ́n sin pẹ̀lú ẹbí ẹ̀ kò sí anybody tó lè débẹ̀ because òun náà kó COVID ni wọ́n wá sin jálajàla wọ́n wá sin pẹ̀lú aṣọ tó fi sùn òun náà fi rush the next day because ó ní virus yẹn so kò sẹ́ni tó lè débẹ̀ ṣé bó ṣe fòfin lẹ̀ ń gbà yẹn we are here in Europe à ń rí gbogbo ẹ̀ náà you know àwa láwà láyé àfi yọ Olódùmarè àfi ń gbórúkọ Ọlọ́run ga ni gbogbo àwa tá wà ní Europe la mọ̀ bí COVID time ṣe rí ẹyin anybody tó wà ní Nàìjíríà mọ̀ pé ẹ gbádùn bẹ́ẹ̀ yẹn you know but here ẹ bá wà láwà ń bí tá à ń sọ̀rọ̀ yìí à ní rí àwọn ọmọ mi ò ní 1 minute though we all had the vaccines and everything because without that I lè travel tá bá fẹ́ lọ fún holidays but ẹ wò yẹn lásán ipe òkè tí ọba ìbá lè máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn bóyá á lè ronú pìwàdà Mommy Rich Grace ti kọ́kọ́ wá sọ́ngbà yẹn pé kàn ṣe àtúnṣe ṣùgbọ́n òun ní báwọn ṣe ń pè Ọlọ́run sí ọkàn ẹ̀ ni I'm not saying he's the one that did it o Olódùmarè ní arínúròde olùmọ̀ràn ọkàn but with what he's doing with baba láti tún gba omijé lójú bàbá yẹn lẹ́ẹ̀kejì kẹ́ máa summon wọn how many ara ni bàbá yẹn rí nani look at him he's lost so much weight ìgbà tó ń ṣì lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn not really look good but now I'm scared I pray for him every day every time man type kí n tó lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lókè like this man type ẹ jọ̀ọ́ anybody ẹ sọ fún bàbá kan máa check health wọn ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún bàbá kan máa check health wọn bàbá yẹn ò dẹ̀ ní kúkú òjijì o lágbára Olódùmarè àwọn náà máa gbẹ̀yìn gbogbo ọ̀tá wọn àwa náà la dẹ̀ máa gbẹ̀yìn gbogbo ọ̀tá wa lórúkọ Jésù a máa rẹ́yìn wọn agbára Ọlọ́run so nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn máa pé ẹ̀yin lẹ ní conscience Ọlọ́run ẹ lẹ ní bẹ̀rẹ̀ Ọlọ́run pé òkè ṣé wọn kì í ro ọ̀la ni àwọn people yẹn ò kì í ro unfortunately they don't
tán bá ti ní pé nǹkan báyìí làwọn fẹ́ ṣe lórí ipò tán wà yẹn wọ́n ti believe pé kò lè change láéláé but wọ́n dẹ̀ ti gbàgbé pé ọ̀la yìí kò sẹ́ni tó mọ̀ ìsìn tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí nìkan la mọ̀ àti àná tá ti lò kọjá but any minute after now nobody knows ọlọ́run má jẹ́ kí gbà burúkú bá wa lórúkọ Jésù Kristi you know so ọ̀rọ̀ pé kẹ́ máa fi wọ́n sọ pé wọn kì í ro ọ̀la yẹn mà ẹ fi wọ́n sílẹ̀ wọ́n ń ro because wọ́n believe pé nígbà táwọn ṣì wà láyé yìí o àwọn máa jẹ ayé yẹn lájẹpa ni so wọ́n á wá jẹ ti àwọn ọmọ wọn náà máa yé àti gbogbo àwọn tó ń bá wá tún wà pẹ̀lú wọn tó ń bá wọn dá sí wọ́n á jẹ ti gbogbo wọn máa yé àwọn yẹn nàánú wọn kàn ṣe mí mi ò mọ̀ pé ọba àbí anybody ń fà wọ́n lọ sínú iná ni ní títí ẹ̀ because ẹni títí ẹ̀ ti bàjẹ́ ó máa ń wá ní kúnra ni you understand so ọ̀rọ̀ pé kẹ́ máa bá wọn ronú pé wọ́n ń ro ọ̀la yẹn mà èpè tẹ̀ ń fún wọn ẹni kẹ́ máa bá mi fún wọn lọ ẹ máa bá bù wọn lépè gbogbo ẹni lọ́wọ́ nínú ikú Mohbad tó lọ́wọ́ nínú ikú ẹ̀ tó mọ̀ sí tó wà ń bẹ̀ tó ní gbogbo evidence lọ́wọ́ tó tún bá wọn pakuru mọ́ pé kàn bò mọ́lẹ̀ lágbára Èdùmàrè láṣẹ Ọlọ́run ọba tó ṣílẹ̀kùn ọjọ́ òní ikú gbígbóná tó lápẹẹrẹ ni gbogbo wọn máa kú lágbára Ọlọ́run ṣebí Mohbad ṣì wà àṣàṣì ń rí bọ́dì ẹ̀ àrí bọ́dì àwọn ní tiwọn gbogbo àwọn tó lọ́wọ́ nípa ikú ọmọ yẹn ìlérí Olúwa lágbára Ọlọ́run ikú tó lápẹẹrẹ tó yẹ pé ẹyẹ àti ajá ló máa jòkú wọn tí wọn tẹ̀ ní rí ara wọn kankan fi ṣe lágbára Ìdùmarè òun ló máa pa wọn because kìíní yẹn dùn everybody bẹ́ẹ̀ ìdẹ náà ẹ̀ẹ́dẹ̀sùn ẹ̀ lè sùn náà nobody knew him lóòótọ́ bó ṣùgbọ́n àmọ́ after ipe ọmọ oníwà tútù ní jẹ́jẹ́ ló ń lọ so pé wọ́n tiẹ̀ lọ pa nígbà tó yẹ kó ṣe rere kó jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ kì í ṣe ẹni tó fẹ́ jọ̀rọ̀ tí ò mọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀ ni mà ẹni tó fẹ́ jọ̀rọ̀ tí ò mọ̀ nípa ẹ̀ tó lóun ni wọ́n jàbá léun nílé Mohbad èèyàn ni kẹ́ máa bá wọn lépè dáadáa tó lóun ò anybody ní any explanation ok nígbà tí Ọlọ́run ọba bá gbèsè ẹ̀ dé because àlá tí mo lá yẹn wọ́n ṣe túmọ̀ ẹ̀ fún mi díẹ̀ ní lánàá tí mo rí èèyàn tó ya wèrè tó fẹ́ gbé ọmọ ọwọ́ ẹ̀ tó dẹ̀ ń drown ẹ̀ àwọn tó wà lọ́jà mo dẹ̀ ń pariwo mo wá sí Nàìjíríà lójú àlá yẹn ni mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ bá mu dání tani wọ́n ní bó máa ṣe mà nìyẹn pé kí n fi sílẹ̀ ó dẹ̀ gbé ọmọ yẹn lọ sínú gọ́tà tó mi kún ó dẹ̀ ń drown ẹ̀ ń bẹ̀ mo dẹ̀ ní kókó máa bá mi please bá mi bẹ́ẹ̀ ó drown ọmọ yẹn ni bébì lọmọ tí mo rí lọ́wọ́ ẹni yẹn mà you know wọ́n dẹ̀ ní òwe ni Ọlọ́run ọba fi pa fún mi pé kí n máa wòran bọ́dẹ̀ ṣe sọ láàrin ọjà yẹn lójú àlá nìyẹn wọ́n ní pé kí n máa wòran tèmi pé kí n filẹ̀ you know so ẹni tán bá gbé fún ọba jẹ́ ó gbọ́ ẹni tán bá dẹ̀ kìlọ̀ fún ọba jẹ́ ó gbà bí ó bá gbà ọ̀nà ìparun ẹ̀ ohun gangan ló ń lọ yẹn èmi mọ̀ pé lágbára Ọlọ́run Ọládìméjì á gba ìdájọ́ òdodo lágbára Èdùmàrè bó bá kù díẹ̀ ni Ọlọ́run ọba àtọ̀nà àlàáfíà títí àdẹ̀ tọ̀nà ìmọ́lẹ̀ á ṣí gbogbo ojú gbogbo àwọn èèyàn tán dákẹ́ lọ sí Nàìjíríà tó ń sọ anything yẹn gbogbo wọn á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lágbára Ọlọ́run definitely to be like that until mo ní kí n contribute ni thank you sister Comfy ẹ wo ẹ máa sinmi díẹ̀díẹ̀ o ẹ̀yin gan ló yẹ ẹ̀yin àti sister Bukky Jesse ló yẹ kó máa pè ní iron lady ẹ̀yin gangan ní iron tó wà ní the justice ma you are the real true justice fighters èpè onímú yín lágbára Ọlọ́run èpè òdẹ̀ ní máa ọmọ yín lórúkọ Jésù Kristi ẹni bá ti dérú lérú ń tọ̀ anybody tó bá ti robi sí yín àwọn fúnra wọn náà máa forí ra wọn gbé lágbára Èdùmàrè. It is well with all of you ma. Thank you for having me. Amen. Thank you. ẹ ṣe mà àwọn gallant women náà tún wà nídìí justice tó yẹ pé wọ́n gallant wọ́n dúró tán yes wọ́n dúró tán wọ́n gallant tán dúró tán pé àwọn dà mo máa ń like yín gan àwọn reels yín lórí Facebook máa ti rẹ́rìn máa roll nínú shop mi like this pé ìwọ lọ I wish I'm bold like you ayé tẹ́lẹ̀ ni mo ti bold kí n tó bẹ̀rẹ̀ sí ní bímọ ni mo ti bold but ó sì àwọn ọmọ mi ti ká mi lọ́wọ́ kò you know go on so far it is well with you all right ma thank you so much yes ma ignore ma Adérónkẹ́ ẹ tí sọ̀rọ̀ o then Mr. Kino mo fẹ́ sọ̀rọ̀ ni Mrs. Comfort iron lady confirm woman you are too much honestly you are too much ṣẹ́rí ẹjẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orin bàbá yìí
kó máa fọ́ wọn lórí àdàbí àbí wọn o àdàbí àbèrè èmi ò mọ ohun tọ́pọ̀ sọ pé mo ṣe àdàbí àbí wọn ṣàdàbí ló ń bí wọn nàbẹ́wò torí ọ̀rọ̀ wọn kò tí ì yé mi báyìí Adérónkẹ́ ọjọ́ ídíọ̀tì tó pe rẹ̀ ní ọ̀túnba má. Hello. So mo wà pẹ̀lú yín mà. Àǹtí hello gbogbo iléeṣẹ́ ìgbọ̀n. Network Adéjòkè. Kí lẹ wí. Bọ́lá Jókòó ṣe ń sọ̀rọ̀ ní ṣe fẹ́ interject ni because sister yìí gan ti wà níbi tipẹ́. Bọ́lá Jókòó ṣe fẹ́ sáré pápápá. Mo fẹ́ sáré sọ nǹkan mo fẹ́ kò lórí line nǹkan pè mí. Ó yẹ sọ̀rọ̀. Ó yẹ sáré ó yẹ sọ̀rọ̀. So ó yá dìde kó lọ bá wọn. Ẹ sọ̀rọ̀ náà. Adérónkẹ́ máa sì. Ṣé ń gbọ́ mi? Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ẹ má bínú ṣe ti ń gbọ́ mi báyìí mo ní àbúrò ìkọ̀tún. 2 minutes. Àti gbọ́ yín sí. Ìjọ́ kan mo wà ní ẹjọ́ kan mo wà. I think our network is fluctuating. Bóyá kí Adérónkẹ́ continue. Adérónkẹ́. Okay. Ṣómólú mo ti ń gbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Ṣómólú ṣáàmán Ṣómólú ló gbé patient yẹn wá jọ wọ́n rush gbogbo yẹn wá. The network is bad. Hello. Bọ́lá Jókòó nẹ́tíwọ̀kì yẹn ò wá òkè. Nẹ́tíwọ̀kì kọ́ àǹtí mi kan ọmọ ẹ̀ o ẹ má bínú àǹtí mi kan báyìí. Ó yá just 2 minutes torí nẹ́tíwọ̀kì yẹn. 2 minutes. Ọgbọ́n fún àwọn èèyàn bí mánu ṣáàmán yẹn ṣe gbé patient yẹn dé mi kí ló ṣẹlẹ̀ wọ́n ní bọ̀bọ̀ yẹn ń lọ ni o that patient tó gbé wá ń lọ lójú títì wọ́n ní wèrè yìí ti wà ní Ṣómólú ó ti pẹ́ wọ́n ní bó ṣe rí bọ̀bọ̀ yẹn tó ń bọ̀ báyìí bọ̀bọ̀ yẹn ò tọ́ o kò fọwọ́ kan wọ́n ní bó ṣe múgò nìyẹn bó ṣe múgò tó fọ́ mọ́lẹ̀ báyìí ló bá ń lé bọ̀bọ̀ yẹn. wọ́n ní dáàmú nǹkan tó ṣẹlẹ̀ bọ̀bọ̀ yẹn ṣe ṣubú ni bó ṣe ṣubú tó ní kí ni mo ṣe fún ẹ ṣé mo fọwọ́ kan ẹni tó ṣáyà sókè jẹ́ ẹjọ́ ẹgbàá mi tó ń pariwo ibi àyà ibi tá a ti ń mí yẹn ni bọ̀bọ̀ ẹ̀wẹ̀ yẹn ti fún bọ̀bọ̀ yẹn ní go ó gun pa ni ó gun pa báyìí tó máa gun pa báyìí wọ́n gbèdé lásù bọ́ọ̀sì àti ọmọ àjọ ẹ̀ mo wà night wọ́n wá ní ká gbé kalẹ̀ mo ní níbo wà ní ọlọ́pẹ́ dókítà wa náà dókítà dé wọ́n ní bid good mo wá dúró mo ti ronú lọ ní immediately ọ̀rọ̀ yẹn pé kí ló ṣẹlẹ̀ wọ́n ní àwọn èèyàn àwọn àdúgbò yẹn ti sọ pé wèrè yìí ti pẹ́ kò kí ń ṣe kò kí ń fa wàhálà kò kí ń ṣe anything ẹ̀sán ni o ìgbà téèyàn kan máa sọ tí pásítọ̀ kan jáde lára àwọn pásítọ̀ nọ́ọ̀sì náà máa ń pè pásítọ̀ tó jáde lọ́run sọ fún un pé ẹ̀ṣẹ̀ bàbá lápò ló ya bọ̀bọ̀ yẹn ní wàá bó ṣe máa rí fún Saheed nìyẹn wàláì náà bó ṣe máa rí fún bọ́lọ́jọ́ ní ṣe máa ó máa gbẹ̀san nǹkan tí Saheed ṣe fún Mohbad yìí wọ́n àgbàlá gbogbo àwọn ọmọ tó tara ẹ̀ jáde ó máa bú yẹpẹ̀ bẹ́ẹ̀ ó máa tọ́ka ni pé bí báyìí ni kẹ́ bá mi lọ sí wọn sí bó ṣe máa rí nìyẹn lọ́lá òní lọ́lá àwa gbogbo àwọn obìnrin tó ń wá justice àtàwọn ọkùnrin gidi tó ń wá justice àyàtọ̀ fún àwọn ọkùnrin tó ń wá followers olóìbù so gbogbo wọn máa jẹsẹ àti àwọn platform tó ti lọ ń sọ̀rọ̀ yẹn mi believe bóyá àwọn abiyamọ gidi wà ńbẹ̀ because abiyamọ gidi ò sí ńbẹ̀ abiyamọ gidi wà ńbẹ̀ kò sí ńbẹ̀ ṣé ìtàn ni wọ́n ń dó lójú tó ya òbò ó dàbọ̀ ẹ ṣe mọ̀. Ọlọ́run kò ṣàánú wa Adérónkẹ́ máa sọ̀rọ̀ mo wà pẹ̀lú yín o mo wà pẹ̀lú yín mo wà alẹ́ àná mo ń wo èyí tí rọ́bìṣì àwọn èyí tó pẹ̀rẹ̀ lọ́túnba àwọn wèrè tó ń ṣorí burúkú tó ń sọ̀sọ́kùsọ bàbá ń búlì ọba ẹjọ́
kò tí ì yé mi o ṣé Mohbad ló kọ ọ̀rọ̀ ni ló kọ petition ni àbí bàbá ló kọ petition nǹkan tí ọmọ ẹ̀ kọ ló kà náà tó bá dẹ̀ ń porú wọn lójú kọ́ ní pé kí Sam Larry tó rán sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lọ bá lọ́rùn kó lọ bí náà kò yẹ kọ́ ní kí Sam Larry ọkùnkùn ti kọ́lé sọ̀rùn ni àti mọ̀pọ̀ ti ní duplex lọ́rùn tán kọ́ àwọn tọpa sí kọ́ ní kí Sam Larry sáré lọ́bẹ̀ kó lọ bí náà nǹkan tó kọ́ o wá sọ fún wa o kó sọ fún Sam Larry kó wá jíṣẹ́ fún wọn padà kí ni ti bàbá yẹn ṣáàjẹ́ kó sinmi kí ló dé kí ló gbà lọ́wọ́ wọn èèyàn ń dáyé kọ́ sọ pé èèyàn mọ́ ṣe mọ́ náà ẹ̀dá tí ò dáyàn kò gbọ́dọ̀ sọ pé báwo lèèyàn ṣe jẹ́ ní ayé tọ́lọ́run bá gbé yín sípò kan Ọlọ́run ló gbé yín síbẹ̀ kò ń ṣẹ̀yìn kí ló dé kí ni bàbá yìí gbà lọ́wọ́ gbogbo wọn àtàwọn olórí burúkú onísọkúsọ tó jẹ́ pé gbogbo wọn kò sí kankan nu wọn tó lè gbàdúrà kọ́mọ wọn fẹ́ rú mi níyàwó tí gbogbo wọn tó wà lórí igi tó ń ṣorí burúkú yìí tó bá gbọ́n pé kankan ṣe ọmọ wọn ní òun àtìyàwó ẹ̀ sì kí á lọ́ máa sá kúrò mẹ́ lọ́ máa sáré máa lọ dájọ́ àwọn ẹjọ́ olòṣì tán lè dá nídìílé tiwọn tó ń dá nídìílé onídìílé èèyàn bẹ̀rẹ̀ láti pínísín ó sọ déèyàn ó sọ ọmọ náà déèyàn ẹ wá ní kó má sọ̀rọ̀ báwo ni ò ṣe ní sọ̀rọ̀ ta ló lè fi rí ẹ̀kàn kó má sọ̀rọ̀ ẹ wọ́n ń wùwà bíi pé kò sẹ́lòmíì kankan lẹ́yìn ẹ̀yìn ẹ ti gbàgbé pọ́lọ́run wà ní Ọlọ́run lọ́ba tó ń dájọ́ fẹ́ dà ó dẹ̀ máa dá fóníkálùkù ìtorí ẹnu mi máa ń dùn pẹ̀lú orin tí bàbá yìí kọ ó tún jáde ẹ́díkì fún wọn láyé ọ̀tọ̀ orin yẹn mo kọ tí mo fi ń wẹ̀ bí dẹ̀ ṣe ti ń kọ́ yẹn mo dẹ̀ ti ń fún wọn lépè náà ń dín wẹ̀ wòwò tá délé ayé yìí náà mo fi wẹ̀ mo dẹ̀ ti ṣépè ẹ̀ fún wọn kọ́lọ́n kó fi bí wọn tó bá jẹ́ pé ó ṣe yìí ní kọ́lọ́n bí tó bá jẹ́ pé ìlẹ̀ṣẹ̀ ní kọ́lọ́n bí yín ìyá Mohbad kí ló lè sọ lórí Mohbad ṣàṣà ọkùnrin ló lè lẹ́mí àti sọ pé mo fẹ́ gbọ́mọdé bí ìkan báyìí ó gbìyànjú ẹ jẹ́ ká kíka yìí àbẹ́yìn tí ń ṣe ẹtí ẹ lè kí ẹ lè yẹn fi sílẹ̀ láàyè ẹ̀ àwátàdé lè pọ́nlé ẹjẹ́ àmọ́ pọ́nlé fi wálẹ̀ oníkálukú wa ń ṣorí burúkú àwọn ń sọ̀rọ̀ lójú ara wọn èmi fi pé àwọn tọ́nà agbára yìí ó yẹ kó lè ràn Sam Larry because àti mọ̀ pọ́ ọmọ ṣẹ́ ní Sam Larry fún wọn kó ràn lọ sọ́run kó lọ bá Mohbad kó lọ béèrè question lọ́wọ́ ẹ̀ o ó yẹ kó lè lọ béèrè question o bóyá tó bá ti lọ́nsà máa mọ̀ pé action ti bẹ̀rẹ̀ bọ́dẹ̀ pọ́n náà lọ lè pè kọ́pò kú ẹ̀bọ́ ta kó yá petition tó kọ against wa máa sọ fún wa kó yóò gbá kó rí pé fíìmù ti bẹ̀rẹ̀ season fíìmù ni torí àìṣe yẹn ọ̀rọ̀ yìí à ní dákẹ́ torí àwọn wèrè kan ti ń sọ lánàá pé wọ́n ti sọ fún bàbá pé gbogbo nǹkan tó fi sí lọ́wọ́ tó bá sọ jáde nígbà tó kúrò ní kinní tán tó bá sọ jáde àmọ́ wọ́n ti ṣe mistake pé àwọn èèyàn kan wà pẹ̀lú bàbá bí bàbá ò bá lè sọ torí ọ ti mọ̀ pé kò lẹ́mìí bí ò bá lè sọ àwọn kan máa sọ. tó bá ń pẹ́ fẹ́ máa pa everybody ẹ tún pò òun náà kakú mọ̀ pé kì í ṣe yín nìyẹn jẹ́ tún pa bàbá náà ẹ jọ à ń pọ́kúnlé la lọ́fọ̀ ṣe ọ̀nà ọmọ ọlọ́fọ̀ ní o ẹnẹ́fọ̀ yóò ṣe tẹ̀tẹ̀ ó ti dárúkọ yín pẹ̀yìn lẹ̀ ṣe ni alẹ́ ọkọ ìyàwó ọmọ mi ló sọ náà kò yóò ti dárúkọ ni kò ì dárúkọ náà kí ló tẹ wá gbé ṣan rù ilé ayé ṣe wá lè tó yẹ nonsense. ẹjọ́ continue àdàbí àbí wọn o àdàbí àbí ẹjọ́ ẹ máa bá wa forin yẹn sí ká máa gbọ́ dáadáa kó máa bí ọgbọ́n wọn nìṣó. ọ̀ ń ṣọlọ́. ẹ ṣé gan ni thank you Adérónkẹ́ Mr. Akin ẹ káàsán. ẹ kúṣẹ́ mà. Thank you. ẹ káàsán mà. ẹ káàsán o. àkọ́kọ́ ìfà fídíò yìí tí mo ní lọ́wọ́ tí mo máa ń wojú yẹn ó ga jù ó ga jù tí bá jókòó 5 minutes àwọn ọ̀rẹ́ mi á ní báwo ni mo ṣe jẹ́ sẹ́ni ẹ̀ mo ní ẹ má wọrí I ní na your babe I be your friend mo ní no word na my sister. Imú arúgbó tẹ máa ń jù sí wọn yẹn ó máa ń pè mí gan tẹ máa ń jù mú àwọn gbogbo sí wọn yẹn wọn pa àwọn ìyá wa tó bá máa ní lọ ṣe kinní kan wá ní ẹgbẹ́ ṣe máa ń jù yín ó máa ń pè mí bàjẹ́ wípé ẹ tún sọ ti yín kẹjá gbọ́ àwọn òwe. ó tẹ léyìí tí wọ́n bá tẹ̀ ti róṣọ tó bá ti ró aṣọ bí àwọn Ìgbò yẹn wọ́n á bẹ̀rẹ̀ sí máa sọ́wọ́ máa kí ló ń ṣe wúmà yìí ó pọ̀ ó pèpì ó pọ̀ gan ta ló sọ pé kó pọ̀ kẹ̀.
ọmọ yín náà ọmọ yín náà ṣe rí ẹlòmíì lórí kò ní fìlà ẹlòmíì dẹ̀ ní fìlà kò lórí. I'm sure gan Mohbad ìgbà tó máa wáyé á wò pé kí ló dé tóun ò gbọ́dọ̀ Sister Comfy kó ẹpẹ ni ló bí òun àbí kó jọdọ Bukky Jesse. Màá mú láti bí báyìí ṣe rí gbogbo tẹ́ ń ṣe ẹ jẹ́ mú from this Bible verse ó ní kí Olúwa kó gbọ̀n wá ní ọjọ́ ìpọ́njú orúkọ Ọlọ́run kó dáàbò bò wá kí ó ràn yàn lọ sí wa láti ọ̀run wá kí ó sì tì wá lẹ́yìn láti Síónì wá kí ó sì rántí ẹbọ wa. Ẹ má bínú ẹ jẹ́ ká gbọ́ Sister Bukky Jesse ó wà láì fún sẹ́yìn mọ̀ pé Sister Comfy ò mọ̀ ni. Ẹ má bínú. Èyàn lórí burúkú tẹ̀ ń gbé. Baba never denied Golden what he Seal said about Elegushi. Golden Seal ẹ jẹ́ kí Mr. Akin sáré sọ ọ̀rọ̀ wọn. Ó dá okay. Mo máa join sí bọ̀ mo fẹ́ kí Mr. Akin àwọn tó wà lórí àwọn méjì péré náà ni ṣe ti gbọ́ Mr. Akin ẹ má bínú ẹ continue. Ó dá kò sí wàhálà ó ní kó rántí ẹbọ gbogbo wa kí ó sì gbóhùn ẹ̀bẹ̀ wa àti ń bẹ̀bẹ̀ Ọlọ́run ti ń gbóhùn wa àṣírí ń tú ó ní kí ó fi fún wa gẹ́gẹ́ bí tinú wa kí ó sì mú gbogbo ìmọ̀ rere wa ṣẹ. I love that song. Ó ní àwọn ò máa kọrin ayọ̀ ìgbàlà rẹ̀ àti ní orúkọ Ọlọ́run wa ni àwọn ò fi ọ̀págun wa sọlẹ̀ kí Olúwa kó mú gbogbo ìbéèrè wa ṣẹ. Ó ní nígbà yìí ni a tó mọ̀ pé Ọlọ́run bẹ pẹ̀lú wa yóò gbóhùn wa bó ti bí tí mo fẹ́ parí ọ̀sẹ̀ ó ní àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àwọn ọba tó àwọn èèyàn kan tó gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ nìyẹn o àwọn ọba tó wà lórí ayé tó ń wò pa lágbára àwọn ni àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọba ti bí àwọn nìyẹn ó ní àwọn ẹlòmíràn yẹ gbẹ́kẹ̀lé ẹṣin but ó ní wọ́n wólẹ̀ ó ní wọ́n sì ṣubú ó ní wọ́n wólẹ̀ wọ́n sì ṣubú ó ní ṣùgbọ́n àwa sì dúró ṣinṣin gbani Olúwa kí ọba tó gbọ́ nígbà tí a bá ń ké pè é lè má sọ̀rọ̀ ká má ké pè Olúwa kọ́lọ́ má gbóhùn àwọn tó gbẹ́kẹ̀lé Ọlọ́run ni àwọn tó gbẹ́kẹ̀lé tẹ́ni tó ń gbẹ́ṣin ẹ jẹ́ kó máa gbẹ́kẹ̀lé lọ. Àwa tá à ń ké pè Olúwa nínú ọ̀rọ̀ wa àwa mọ̀ ó ní Ọlọ́run sì mú ó mú ọkàn Fáráò ó sì mú létí ṣíṣí tó fi parun. Ẹ wá wo ibi tó fàjà sí o àkọsílẹ̀ tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tó máa dìtàn fáwọn kan díkan òun ló fẹ́ ṣẹlẹ̀ èyí tó ṣẹlẹ̀ sí Fáráò lọ́jọ́ sí nípasẹ̀ Mósè àti Áárónì òun ló fẹ́ ṣẹlẹ̀ sí ọba yìí ẹ̀dẹ̀ máa wo ibi tó máa já sí. Because tí justice bá ti wá jáde tán àwọn tó pé the next 100 years wọn máa gbọ́ ìtàn yẹn lọ ni ọba ló fẹ́ fi rẹ̀ pè tàn tó pé ayérayé tó pé orúkọ yẹn máa lọ tó pé àwọn ìran díwọ̀n ẹ̀ wọn ò ní gbóòórùn nǹkan rere ṣe mọ́ láyé wọn. Because one of the things tí Tinubu fi ń bí mi jù in terms of Nigerian government and the police so ẹ̀yin ní èèyàn kan lè pàṣẹ pé kẹ́ sọ́mọ̀ èèyàn kan wá síbi kan kóhun dáhùn nítorí pé tálákà ni kò lówó ẹ̀yin wá lágbára ẹ̀yin wá ní kán pè èèyàn kan ìgbà tó fi pe òun tó competition tó mọ ẹ competition àwọn ò ṣe pé ẹni yẹn pé kó máa bọ̀ kán dẹ̀ sẹ́tù wọn bíi gẹ́gẹ́ bíi ọmọ sí bàbá àbí ẹ̀gbọ́n sí àbúrò. Ẹ wá fi pé the only way kẹ́kí mo ní pé ẹ mú ẹ̀mí ẹ̀ kúrò. Ìyẹn tó bá jẹ́ pé olówó ńlá kan I will keep saying it tó bá jẹ́ pé olówó ńlá kan bí Ọ̀tẹ́dọ́lá ni bàbá jẹ́ pé bọ́mọ ẹ̀ṣẹ̀ kú tó sin ni ta ló bí bàbá ńlá bàbá wọn kú tó máa lọ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe fẹ́ sin ọmọ àbí báwo ló ṣe jọ tí wọ́n lè sọ̀rọ̀ ni ṣé òun gan tó ń sọ̀rọ̀ tó ń ga pa tó ó lè fèsì bàbá yẹn ni. Bàbá ti parí ọ̀rọ̀ àdàbí máa bí wọn ò lè dọ̀jẹ̀ ni mama karma will surely speak. Even if we don't pray, karma will surely speak. Ìgbà tí mo gbọ́ pé wọ́n pe bàbá ẹ̀ kókó máa bàrà lágbọ̀n mo ní ṣé bàbá tí ọmọ ẹ̀ competition
pé àwọn èèyàn báyìí ẹ̀yin ọlọ́pàá ò pe àwọn ẹni yẹn tẹ́ bá tẹ̀ wá pè wọ́n kí ni tẹ́ sọ fún wọn kí lẹ bá wọn sọ ṣe settle wọn ni because sometimes I feel that àwọn kankan wà tẹ́ pé kò ń ṣe gbogbo ẹ̀ náà ni ká mú èèyàn ká ti mọ́ cell ká ṣe there are things you can settle between two people tó yẹ pé anybody ò ní gbọ́n bí ọba dẹ̀ ṣe wà irun tó ń ṣẹlẹ̀ sí Mohbad as far it happens in the state òun yẹn gan ló yẹ kó jẹ́ advocate fún nǹkan tó ṣẹlẹ̀ pé ẹ má àwọn youth wà lé àwọn youth wà lọ́la kí ló dé kí ló ṣẹlẹ̀ ó yá kó náà gbé campaign sókè pé ta ló pa ẹni yìí kí báwo ló ṣe ṣẹlẹ̀ tẹ́lẹ̀ wọ́n mórúkọ mi sí nǹkan báyìí I don't know anything about it but please tẹ́ bá mọ anybody I'll give you so amount you never said anything ẹni tọ́jú wà nílé kò sọ̀rọ̀ ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ underground petition lẹ́ ń kọ fáwọn èèyàn eléyìí wá wọn ní ẹgbẹ́ ìyẹn wá ẹni ẹgbẹ́ òyìn wá wọn ní kọgbẹ tó bá gbé bàbá náà jẹ́ alágbára ni wọ́n jọ máa gbéra wọn nìyà kó ní kálukú máa lo sand nǹkan kan tí wọ́n dẹ̀ mọ̀ today the international body are watching all over the world ẹ lọ kọ sí international body are watching pé justice yìí àfẹwò tó dé kíní wọn ẹ ṣe bí wọn gbọ́ they know what is going on but they are just wọ́n wò ó pé kíní ìgbésẹ̀ tí government gbé they just kept quiet ẹni yẹn náà òun náà lágbára wọ́n máa ṣe níṣó ṣé bí wọ́n ṣàtìgbọ́n tọ́lúwa wí àwọn lòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ àwọn lòmíràn gbẹ́kẹ̀lé ẹṣin wọ́n wólẹ̀ wọ́n sì ṣubú kò tí ya ọlọ́run sì fún wọn lẹ̀kẹ́ ẹṣin wọn ó máa dé bí tí ẹṣin wọn máa dé tó yẹ pé kò ní lè rìn mọ́ á ṣubú ni my submission for now mama so that you can ẹ lè tètè dá àwọn tó fẹ́ jẹ́ kẹ́ gbọ́. ẹ ṣe gan ni. gbogbo omijé tó ń gbà lójú èèyàn kọ̀ọ̀kan báyìí ló máa fi jọ́ọ̀jì ògbó wọn pátá. a máa join Bukky Jesse ń sìn Abidex are you there? bóyá ká dẹ̀ máa gbọ́ Bukky Jesse lọ ẹ jẹ́ kí okay ó yẹ sáré sọ̀rọ̀ pápápá kí n join. because gbogbo nǹkan tẹ́ ń sọ láta ọ̀hún gbọ́ ibi iṣẹ́ ni mo wà mo kàn ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ ní ṣe ọ̀dà tán nǹkan tó dá mi lójú ni wípé Ọlọ́run ló ti ń ṣẹ̀san lórí wọn ó lè má ti jẹ́ physical báyìí but I'm very sure pé Ọlọ́run ti ń ṣe ẹ̀san lórí wọn because Ọlọ́run gan sọ nínú Kùránì ó ní kò sí ẹni tó bá ṣe rere ó máa rí ẹ̀san rere ó dẹ̀ ní ẹni tó bá ṣe ibi á gba ẹ̀san ibi ẹ̀ wọ́n máa gbà á nǹkan kan tó kàn ń dùn mí tí ọ̀rọ̀ yìí kì í ká mi lára ni pé irú ìyàwó ni ìyá Mohbad jẹ́ àbíàgbà alátẹnujẹ òní ó mà yẹn pẹ̀lú gbogbo bí bàbá yẹn ti ń sáré kiri kò sí nígbà tó yóò rí bàbá yẹn tó mi ò fẹ́ kọ́rọ̀ nípa ìkọ́ síbi iṣẹ́ ni mo wà ẹ jẹ́ kájọ máa bẹ́tò lọ bọ̀ mo mọ̀ pé Ọlọ́run á ṣẹ̀san fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan àwọn náà gbọ́mọ tí wọ́n á mọ bó ṣe ń rí lára lágbára Ọlọ́run. ẹ ṣe gan ni so mo fẹ́ join Bukky mo fẹ́ join Bukky Jesse ń sìn ká máa gbádùn káwa náà máa gbádùn bó ṣe ń lọ because Bukky Jesse túmọ̀ much ẹ já join Bukky Jesse. ń bọ̀. Sorry. ẹ̀yin àti Bukky náà lè máa ń pẹ́pẹ́ wọn bó ṣe ń ṣépè fún yín ẹmọ wọn ló lọ bá kan ṣépè. orí wọn nìyẹn lọ for sure ìyẹn ti dájú jù. ti sure. ṣé wo connect. ń bọ̀. káàkiri lọ ẹ jẹ́ lọ another one. ẹ jẹ́ a máa lọ síbẹ̀ a máa padà sí kínní lẹ́tà. I have it. Okay. Mo máa join sí mo máa join. All right. I will join. ń bọ̀.
any of these stupid political rulers. They are useless sets of people. All they know is they want to sleep with everything in skirt. They are dogs. I don't. Problem we no ni come a flag. Come a flag. Flagging ni. Flagging yi ni. Don't respect them. Traditional ruler don't move. Only economic respect. Shall you go about political what's gonna happen now? Elegushi, the next time you come out for that man, or the next time anybody from your blogger come out for that man, I will my drag is Seki. Wọ́n ní jẹ́ kẹ́ni wọ́n ní jẹ́ kó ṣe show ẹ̀dá wọ́n ní jẹ́ kó ṣe show ẹ̀ gbádùn. Ojú ẹ̀ tó dàbí pé ó fi amọ̀ tójú ẹ̀ máa ń rẹ́ẹ̀dì bẹ́ẹ̀ tó kún amọ̀ sí lójú ẹ̀. I will drag Seki fún ẹ. Tí Seki àti ìyá ọba lè bá ẹ sọ̀rọ̀ tó bá tún gbé ẹkùn ẹ okó ẹ tó dàbí okó short put yẹn tó bá tún gbé kiri pẹ̀lú ìwò burúkú tó wó yẹn ìwọ ló máa kọ́kọ́ jáǹdì ẹ̀ èyí tí o sọ bẹ́ẹ̀ ni èyí olórí burúkú Seki. Call your man. Ẹ mọ gbogbo òṣìṣẹ́jọ́ ṣe láàfihàn. Call him to order. The moment anybody comes for that man, the moment you send any nonsense to your bloggers. One flag show yẹn ni o. One flag show yẹn seriously. Seki o ní tán rẹ o. Seki má jẹ́ ká bẹ̀rẹ̀. Just let us leave it like that. I'll see you all later. God bless you. I got to go now. Love you all. Babatu is going to make a clear interview. Shengbami. I will replay it. Instagram yẹn ò kì í ṣe. With punch, and it will be put out there. Shengbami. You just want to silence that.